gàrí ọ̀gá ti di 1-2 ó ti sún mi orílẹ̀-èdè ti sún mi báyìí kan ní ọba àtẹ́lẹ̀ gbogbo àwọn tẹ́ ní ọlá yìí ẹ̀kọ́ ọ̀fẹ́ ní ọ̀ka o ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ka àdéhùn ọmọ sùkúù mọ́ ayé yóò dáa ó ti sú wa o wọ́n bá wá nǹkan sí ni àti pólítì ẹni pé orí mi ga ti pa ó ti sú wa o orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o ráìsì ti di ẹni gàrí ti 1-2 mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 fún wọ́n bá wá nǹkan ṣe sí táwọn bá tún wá bẹ́ẹ̀ rẹ̀ kọ́ bẹ́ẹ̀ kó 580 sorry 680 700 là ń rà kí ló dé kíláàsì àwọn akórópè gbogbo ẹ̀kọ́ ní ọmọ gbóná lálẹ́ táwọn ọkọ mi wẹ̀ tiẹ̀ pẹ́pẹ́kọ̀ ọmọ lànà àní rí kankan epo náà ní padà owó sukùl bí sàmà ni mo rí sábẹ́. That is the situation we found ourselves in Nigeria today. Ṣé wọ́n sì máa sọ pé Nàìjíríà ló fẹ́ tẹ̀lé àbí báwo? Ọ̀dẹ̀kùnrin jẹ yìí láti ní jẹ́wọ́ ẹ̀jẹ̀ ká kókó jagun ẹ̀tọ́ bàbá kókó kú ẹ̀tọ́ bàbá yè kóyè ìnira ọ̀tẹ̀ ní wọ́n lára yóò ti pọ̀ jù ẹ̀yìn ìkọlẹ̀ ìgbádùn kí ló ṣẹlẹ̀ tó ọ̀ṣẹ́ ìgbà ìwọlé síbẹ̀ ni. Why? Let's not be like this. Okay. That is the situation we found ourselves. Shegun Honorable, thank you for the super chat and welcome to each and every one of you that have joined us again on the network Koiki Media, bringing the world closer to your doorstep. Very clear. We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962 there was a massive problem in Nigeria when Awolowo was arrested. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was a Yoruba meeting of elders called the Yoruba Leaders of Thought. We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 12 election. Shiju Ade, the former Oni, spoke and said Yoruba should go ahead and conduct an election. We did. It led to nothing. The same thing happened in 1988, just before the handover to the democratic elected government. Yoruba did not want to go for anything like Nigeria again. But then it failed. Look at where we are. Yoruba has been losing ground since 1914, and we are just tired. We are not for restructuring. It's too late for restructuring in Nigeria. It's too late for sovereign national conference. It's too late for resource control. What we want now is to do a republic. And we are very categorical about that. We have made that very clear. We have made declarations, and we are very serious about our demands. Every region just go to its own tent. Yoruba wants to be on its own because the problem that Yoruba has is Nigeria. Nigeria is the problem, is the impediment to Yoruba development. Is the impediment to Yoruba development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Mo kẹ́yìn yan wa kábọ̀ lẹ́ǹkan ṣe kalẹ̀ ẹ má bínú pé a sí ní the other studio because we are traveling every now and then. That means our studio continue to change as our traveling also entail. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko pé thank you so much and welcome back to our broadcast. As we continue to educate, we create awareness, and we tell our people nothing but the truth, whether they like it or not. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ akọni wa tí ẹ ń gbọ́ wa. Today we are all warriors. My name is Olayomi Koiki, as you all know, and it's also my privilege to be having everyone back again in the broadcast. Thank you so much. Quite some field development after my last broadcast, especially when I have been now told that this particular stuff I was showing today, orúkọ tí mo ń pè kọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Professor Adebanji Akintoye. You don't want to miss this broadcast because Baba called me and said, níbo lẹ ti gbọ́ orúkọ tẹ́ ń pè ní orí olókun? Kò ń ṣe orí olókun ló ń pè é. I'll tell you more about that in just about a few minutes. Share the program, invite others to do so. Like I said, we are on transit, and that means we are on the go. And there might be quite a lot of noise at the background. Bear with me because we are still in transit. My name is Olayomi Koiki, as you all know. And what we do here is discuss nothing more than why Yoruba needs now to leave Nigeria alone, because Nigeria is a terrible country. Nigeria, as some say, we are demarketing. Yes, it's a terrible country, and we don't want to have anything to do with Nigeria again. So please share the program, and let's kickstart with our anthem.
ìṣọ̀kan tó mìíràn ìkẹ́jẹ́ ká máa lè pa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtọ̀hún tó dára ọmọ Oòduà dìde lọ sí ipò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Welcome back again. Enini 12 May 2025. And a very good evening, mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí ní Ogun State, mo kí ní Ṣàgámù, mo kí ní Rẹ́mọ, mo kí ní Ifọ̀, mo kí ní Ọbalẹ́ndé, mo kí ní Lẹ́kìtì, mo kí ní Badagry, mo kí lẹ́pẹ́, mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní Kogi láti Òkun dé Ọ̀fà ní Kwara, mo kí lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, àkó ìpalẹ̀mọ́. Kí ni ìpalẹ̀mọ́ tá à ń palẹ̀mọ́ ẹ̀? Ìpalẹ̀mọ́ pé àjọṣe wa àti Nàìjíríà kò dánmọ́rán. A dẹ̀ ń béèrè fún ẹ̀tọ́ wa, a dẹ̀ fẹ́ wàhálà, a fẹ́ ìjà, a fẹ́ kẹ́ni kankan dà wá láàmú, àmọ́ a mọ̀ pé it is not gonna be like that. Mo kí ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa. I don't want to strain too much in the comment, but every time tí bá fẹ́ wo ń tẹ́kọ̀, I will put on my glasses and I will probably see a little bit better. Ó dà pé glass yẹn gan ti dọ̀tí, so let's clean it up. Lákọ̀ọ́kọ́, after our broadcast that lasted quite about 4 hours, 30 minutes, I received a call from Professor Akitoye. Tí noise background yẹn bá pọ̀ díẹ̀ jẹ́ kí n mọ̀, I can drop it down a little bit. Tẹ́ bá ń gbọ́ mi nínú comment section. Ẹ̀yin tí ẹ fẹ́ gbọ́ wa lórí MixLR, I will see if it is possible even though the laptop is in the luggage because I want in transit. Koiki is always traveling in and out. So sometimes we have to have like a mobile studio. So right now, I'm not in the main studio. We are on the mobile studio. Mo kẹ́yìn yan mi, mo kí gbogbo wa. Mo kẹ́yìn tẹ́ máa ń dúró pé kí ni wọ́n tún fẹ́ wá sọ. Bẹ́ẹ̀ni, there's always a lot to say, especially in the contraction. Dizzy Man 123, good evening. Ṣẹ́gun Honorable, good evening. Mo kẹ́yìn ti Canada, mo kí America, mo kí United Kingdom. Ìlú tó kó gbogbo àpapọ̀. You don't want to miss the broadcast again. Ẹ má worry, ní pariwo. This is a very light broadcast. Mo kí Yawa Musun, Ogunmuyiwa, Clement, mo kí yín. The sound is good. So it's okay. The background noise is not doing any bad to it. Bàbá mi Prophet Ilekun Ayọ̀, wọ́n ní Koiki. Àwọn gbáradì ní church wa, Bishop Adesina has returned back to Yoruba land after he came to see me yesterday, somewhere in Africa. Mo kí Bishop. I'm an open phone line because Bishop Ibawa sọ̀rọ̀ lákòókò, but apparently the broadcast ended. Now, before we go, because the first 20 minutes of any broadcast is important. After 20 minutes, some people will just diffuse. One in terms of makes sense. Bàbá Akitoye ní kò sí kankan tó ń jẹ́ orí olókun. I was shocked myself when I heard that. That it is not called orí olókun. Mo wá ní daddy kí ni wọ́n pè because in tá ń gbọ́ ní gbogbo ìgbà ni pé orí olókun, which is what I'm hearing. Even though pé ó ti ń jẹ díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bíbà, a máa ní káwọn designer wa kọ́ bá wa ṣe mí. Mo ní méjì, but nítorí luggage mi, when I was traveling down, I could not bring a lot. Mo dẹ̀ fi make sure pé mo di gbogbo oúnjẹ wa tí màá máa jẹ nígbà tí bá dé Africa. But mo ti gbà pé Africa lóúnjẹ tó dá lọ́wọ́. Mo kí gbogbo èèyàn wa. Bàbá ní in tí à ń pè ní orí olókun yẹn, German tó wá ní 1910. Mo ní àní bàbá kan, bàbá ara tó mọyì ọmọ kò fi wá ṣeré. Ẹ bá mi kí bàbá Akitoye. Mo ní àní bàbá kan, bàbá ara tó mọyì ọmọ kò fi wá ṣeré. Nídìí òyìnbó kankan tó máa wá sọ ìtàn ilẹ̀ Yorùbá fún wa mọ́. Nígbà tá ti ní bàbá tó mọ gbogbo nǹkan tó dẹ̀ gbọ́dọ̀ sọ fún wa, ẹ̀mí ẹ̀ dẹ̀ máa gùn, bàbá máa pé 120.
torí bàbá ò níbi kankan tó ń lọ, bàbá ló máa declare Yorùbá nation nígbà tásìkò bá tó. Àìtí mú dé tó torí gbogbo tẹ́ fẹ́ gbọ́ nísìnyí pé ó ti sọ pé bàbá ló máa declare Yorùbá nation níjọba yìí. Àwọn nǹkan ẹ máa ń ṣàǹwá ní tí Koiki máa sọ tẹ́ fẹ́ fi lọ́ọ̀kì platform yìí. Mo ní a ní bàbá kan, bàbá ara tó mọ iyì ọmọ, kò fi wá ṣeré, bàbá ara tó mọ iyì ọmọ. Mo ní dádì orí wọ́n ní kò sí kankan tó ń jẹ́ orí olókun. Wọ́n ní German tó wá ní 1910, as at 1910 ilẹ̀ Yorùbá ló sì ń pe bẹ̀ yẹn, kò sí kankan tó ń jẹ́ Nàìjíríà, 419 country. Mo wá béèrè pé kí ni wọ́n ń pè é? Bàbá ní orí adé ni wọ́n ń pè é, kò sí kankan tó ń jẹ́ orí olókun. Ẹ wo bó ṣe change narrative yẹn. Pé in tí mo wọ̀ yìí orí adé ni, kò sí tó ń jẹ́ orí olókun. Mo wá ní ibo ni ọ̀rọ̀ olókun yẹn ti wá jáde tó fi ń pè ní orí olókun. Wọ́n ní ibi tí wọ́n ti ń ṣe àwọn sculpture yìí tó ń pè ní ọjà olókun market ní 1912 no sorry ní 12th century 13th century 14th century ni wọ́n ti ń produce sculpture yìí brass. Ọmọ tó ń pè ní 12th century màá ṣàlàyé fún ẹ níwọ̀n bá tó ṣe yé mi. Bí a ti bishop bá pè wọlé àbáwọn ọ̀jọ̀gbọ́n wàá lè take wa back pé ṣé àwọn èèyàn àbẹ̀ranko ló ń gbé nígbà yẹn tí wọ́n fi wá ní ká da gbogbo tó ń pè ní ancestral home wa ká dá sílẹ̀ kí Nàìjíríà máa operate for the next 1000 years. Mo ò dẹ̀ fi ṣépè, mo ò dẹ̀ fi sọ pé bomb bastard, but logo wa nìyẹn ní bíbá. How can an Englishman that is 800 years ago, ẹ ṣe gan àwọn tó mọ mass, wọ́n ní Koiki 1912 is about 800 years ago. Ṣé nǹkan tẹ́ ń sọ nìyẹn? Ṣé mo right? Mo kí ọpẹ́. Àwọn tí wọn kan wọ́n ti ra ticket, èmi ò fún wọn lọ́wọ́ ticket o. Ó ní òun náà fẹ́ wà nínú rally. Mo sọ fún kó má travel, but tí bá ní kó má travel á dàbí pé Koiki wíwọ́n náà lọ London, but ìlú tó lọ òun náà ti mọ bó ṣe ń lọ níbẹ̀, bá dúpẹ́ fọlọ́run. Ó ti ra ticket, ó ń bọ̀ wọ́n lé fún rally. Warrior ni media tó ló jẹ́, warrior gidi, àwọn dira dáadáa. Ẹ mọ̀ pé media náà gbọ́dọ̀ ní gbẹ̀tugbẹ̀tu lára, má lọ dira. Mo kí gbogbo ẹni tẹ́ ti ń dira, mò ń bọ̀ wá níbẹ̀. Ẹ lọ máa dira. Bọ́ bá fún ẹ lọ́ṣẹ máa fi wẹ̀, bọ́ bá fún ẹ ní kankan máa lò ó. Kò sí kankan tó bàjẹ́ ju pé má jẹ́ kí èèwọ̀ tó sọ yẹn má jẹ́ kó bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ ká tó jáde. Jẹ́ kó sì wà lára ẹ ká máa fi jáde. Bàbá ní orí adé ni wọ́n ń pè é. German kan tó wá ní 1910. Ṣé 1910 ni mo sọ? Yes. Is it 1910? Bí a kì lọ wá pépà yẹn ibi tí mo kọ́ sí. Wọ́n ní òun ló padà sí Germany nígbà tó wá ń dọkumẹ́ǹtì intora because ó ra díẹ̀ lọ. Òun ló wá pè ní orí olókun. Mo kẹ́ èèyàn wa Ìdòwú ẹni afẹ́ mo kẹ́ ẹ bá ń gbọ́ wọlé share button tí yóò ní bàjẹ́. Long live and the prosperity to Professor Adebanji Akintoye. Wọ́n ní that is my local government in Ọ̀ṣun. Ẹ ṣe gan ni bàbá mi Ọláìwọlá tí yóò ní bàjẹ́ láíláí. Fúlàní ò ní jí yín gbé o. Torí ẹni tí Fúlàní bá jí gbé àmàmà wọ́wọ́ nísìn. So that is just on that. But bàbá wa ní wọ́n ti ń ṣe sculpture yìí ní 19th century. Ẹ jẹ́ n san data mi in case the bishop bá fẹ́ pè mí àbẹ́ tó bá fẹ́ pè tó bá mọ studio number. Kò sí nǹkan méjì tá à ń ṣe níbí ìbàjú pé à ń fi ẹ̀mí wa sílẹ̀ pé kí ilẹ̀ Yorùbá à ń jẹ́ kí ẹ̀mí wa máa wà attached to Yorùbá more than Nigeria. A fẹ́ detach ẹ̀mí wa kúrò lára Nigeria torí Nigeria ìlú òfò ni, ìlú janwe ni, ìlú tí Britain create ni, òun ni wọ́n ń pè ní Nigeria, àwọn kan ní Nigeria. Nílùú òyìnbó júùsù la máa mú ní gbogbo gbà, bò ní Áfíríkà omi lè wà á máa mú, òrùngbẹ á máa gbẹ, kò dẹ̀ dá kórùngbẹ máa gbẹ̀yàn, ó gbọ́dọ̀ ti ní omi yẹn kó máa mú púpọ̀ because of the weather. Mo kẹ́yìn yẹn wà lẹ́ǹkan sí mò ń bọ̀ ẹ jẹ́ ká sáré dé ọ̀dọ̀ bàbá wa olóyè ọmọdé yẹn mọ́. Ẹ ti ń gbé pẹ̀lú wa àdìbàyí gba yín àbáyín dà àṣẹ nǹkan jàmbá fún yín ọ̀rọ̀ ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ làwọn ọmọdé yóò mọ̀ sí mi mo ń gba ìbọn yẹn lọ́wọ́ ìkan yọ àké àgbà ìkejì tún yọ ìbọn mi ìyẹn ti ẹ̀yìn ẹni bá wọnú fídíò yẹn tó la fídíò wọn ó yin ìbọn yẹn sí mi kí tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́ ẹ bá gbọ́ fídíò pé àbí bàbá yìí àbí májíkì ni bàbá yìí sọ ni Ìgbòho ní ó yìnbọn yẹn sí mi àmọ́ mo lọ́mọ lọ́wọ́ ṣé wọ́n lè lọ ìbọn mọ́ Fúlàní lọ́wọ́ Ìgbòho ṣá Ìgbòho sọ bẹ́ẹ̀ ni tó ń tíyàn bá ń wo múvì ẹ wo bólóyè ṣe sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ni tó lọ wo múvì ẹ mọ̀ pé tó bá dé museum bẹ́ẹ̀ ni orí olókun doesn't exist but òyìnbó wá pè ní orí olókun
And that has been what we have been saying. In Timothy sọ for how many years nìyẹn? Bàbá ló ṣe correct mi pé no. Orí adé ni kò sí nǹkan kan tó ń jẹ́ orí olókun. Orí adé ni tẹ́ntẹ́n sọ yẹn. Mo ní wàhálà máa wà dé báyìí o. So nǹkan mélòó la lè change tá a bá ṣì wà nínú Nàìjíríà tá a bá gbìyànjú láti tètè gbéra ńlẹ̀. Because the more tá a bá ṣe takú sínú Nàìjíríà, the more ni wọ́n máa distort all this information tó jẹ́ kí a ti reverse. Wọ́n ti parọ́ fún wa since 1914. This is what Britain is good at. Destroyer ni Britain. Britain mọ̀ pé tẹ́ bá mọ̀ pé orí adé ló ń pè é. Tó bá mọ̀ pé culture ẹ̀ in tó dájú in táwọn gbé wá. It would have been the best. But wọ́n fi jẹ́ ká mọ̀ gbogbo eléyìí. That is why we have said many times, trust England at your own whatever. Mo kí gbogbo alẹ́ kan sí. As we say, do we need to exit Nigeria? Yes, mo kí ẹni gbogbo Lagos Island. Ẹ má bínú pé à ń jẹ data yín ẹ̀yin tẹ́ wà nílé, it's quite expensive. Data wa expensive. Ẹ̀yin tí ẹ bá lè máa gbọ́ wa tá bá ṣe tán tẹ́ bá lè download it, that is fine. Ẹ̀yin tẹ́ bá ń wò ní live, àmọ́ lóore torí pé gbogbo yín kọ́ la lè fún ní owó tẹ́ máa fi máa ra internet data. So we are grateful to have Yoruba people at home in Yoruba land. Àti lọ sórí Twitter space. Hopefully it will stable at the economy try láti connected. Mo kí bàbá wa Ọládàpọ̀ Ògúnmọ́lá. When you say German Chancellor the name and you say Britain is a destroyer. Clarity. Is Britain not the one that destroy our culture and language? German ló change orúkọ. Britain ló create Nigeria. Tí Britain bá fi sílẹ̀ tá ń jẹ́ Yorùbá, á ti change narrative yẹn. Àti German, àti France, àti French, Portuguese. They were all fighting for this land, tá ń pè ní Africa. Yes, Britain is a destroyer. Destroyer in the sense that wọ́n gbé ilẹ̀ yẹn, wọ́n gbé Nigeria lé lórí. But what I am saying is that from the discussion after that ṣe program tán láàárọ̀ yìí, bàbá ní kò sí nǹkan kan tó ń jẹ́ orí olókun. German ló change orúkọ yẹn. Mo ò ní pé German ló change orúkọ wa sí Nigeria, ẹ gbọ́ mi dáadáa. Èèyàn kan send VN sí mi, ó lóun ò dé gbọ́ pé ẹnìkan wà tó ń pè ní King Charles rí. That is what we are talking about, information. Ó nígbà tóun gbọ́ Koiki Media, tóun gbọ́ àwọn media tó kù, lòun ṣe ní understanding pé ibì kan wà tó ń pè ní United Kingdom tó jẹ́ pé àwọn lọ́sọ̀ wá papọ̀. It's not something that they tell you in the primary school. Ṣé wọ́n sọ fún yín ní secondary school? Ṣé o kọ́ ilé ní university? Gbogbo ń ta ti kọ́ lórí gbogbo Yorùbá platform ta fi lọ ń gbọ́. Many of you gbọ́n kankan bẹ́ẹ̀ rí throughout your 4 years, 2 years, 3 years at the university or in the secondary school. Because wọ́n gba history kúrò lára tó jẹ́ ká mọ̀. And the reason history ò ṣe lè stable ni pé because we are still inside one Nigeria. Tó bá jẹ́ pé a ti dá dúró ni, history will be taught in Yoruba land and you will know everything that I'm talking in the last whatever years you have been in existence. But the fact that many things that ṣe mọ̀ nísìn in the last 5 years, in the last 10 years is due to the fact that the social media has been now able to communicate. I am live now. People are watching me in China. It was not like that during Baba Awolowo era. Mo wà live nísìn, wọ́n gbọ́ mi ní Adó Èkìtì, wọ́n gbọ́ mi ní Ọ̀ṣun, wọ́n gbọ́ mi ní Africa country, wọ́n gbọ́ mi ní Morocco, wọ́n gbọ́ mi ní Italy. It was not like this many years back. And that is what makes it a game changer. Aki gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí. Yoruba nation now or never. It's either we have it now or we forget about it. And which one do you prefer? What do you prefer? Do you want us to have a Yoruba nation now? Or you want us to forget it and continue to be called a fake country called Nigeria? Because Nigeria is a fake country. And Nigeria will never work. It does not matter how many things you say or what you hear. Triple DRS, thank you so much. This is the only platform where people learn. I learn a lot from many of you. Nítorí pé knowledge is something that is a continuous learning. And in the 5 years of this movement, we have all fought together, day and night, morning, afternoon, evening, back to back, not just on this platform, across every platform. Mo ṣe wo Àrólé Bàbá 1010. Inti Àrólé fi ṣe program, èmi ò tẹ̀ ní evidence, mo ní presentation yẹn. And that was a unique presentation. Àwọn 18 lọ vote. Go and watch Àrólé Bàbá 1010. 18 Yoruba people went to vote, and by the time they counted the vote, èèyàn méjì péré ni wọ́n sọ pé vote fẹ́ nìyẹn. Freedom for all, Abiodun George, mo kí ẹ brother mi ní Yoruba land. Ó dà báwọn yọ̀gbọ́n tí mò ń sọ. Mo ní programu Àrólé 1010, Kẹ́kẹ́ Kuz, mo kí ẹ, mo salute yín. Ó ṣe program that wọ́n vote níbì kan.
18 people decided to vote for one person. Ó máa wọlé kò ní wọlé, wọ́n vote fún. And eventually, nígbà tó máa ka ìbò yẹn, wọ́n néèyàn méjì péré ló vote. The question is, where are the remaining 16 people? This is why you cannot change any you cannot change the criminal political system in Nigeria. When people say, go and vote, your vote does not count. And you know that, I know that. But why then are you pushing again that Yoruba people should forge ahead and contest for an election in 2027, knowing fully well that this election does not represent us as Yoruba people? Why are you pushing Yoruba people? Yoroselu. Kí ló dé tẹ́ ń push àwọn èèyàn wa pé kó tó wá lọ vote fún yín ní 2027? Èyí tí wọ́n ti ń vote láti many years now, since 1999, it has not brought anything more than pain and disaster for our people. And when people are now arguing that, but the country, is it not the same set of people that will be in that country? The question is, we will have the same set of people in Yoruba land, but we will not have the same of criminal people running the government of Yoruba land in the future of the Yoruba country. That is the difference. We will have Sanwo-Olu still in Yoruba land, but we will not tolerate a criminal Sanwo-Olu to represent us as our governor or as our politician in the future. Because it does not matter. In South Korea, their president has now been called after he declared a state of emergency, martial law. So don't let mo fẹ́ máa sọ òyìnbó ní as much of this program tí mo fẹ́ ṣe lálẹ́. Torí àwọn program kan wà a máa sọ òyìnbó, àwọn kan wà mo fẹ́ direct ẹ̀ kó wọ etí ẹ̀ dáadáa. Even tí Yorùbá mi ò bá dán mọ́rán, mo fẹ́ jẹ́ kó sì gbọ́ kó wọnú etí ẹ̀, kó wọnú etí ẹ̀, kó wọnú etí ẹ̀. Torí púpọ̀ nínú yín jẹ́ fi wọ̀n ẹ́. Okay, kọ́ọ̀lù kan ti ń bọ̀. Wo sori púpọ̀ nínú yín cotton bud ti wà létí yín. Òwú ó ti wà nú etí yín, so a gbọ́dọ̀ bá yín yọ kúrò. Ọmọ tó ń pè ní cotton bud òun lélẹ̀. Àṣàkẹ́ ni wọ́n ti gún etí yín fi gbọ́ràn. So èmi ni máa bẹ́ẹ̀ yọ gbogbo ìdọ̀tí etí ẹ tó ń pè ní Nàìjíríà, máa bẹ́ẹ̀ fàyọ. Àwa gbé ti ilẹ̀ Yorùbá, a máa gbé sínú ẹ̀ díẹ̀díẹ̀. Torí púpọ̀ nù yín mọ tó ń pè ní Nàìjíríà, disaster ní Nàìjíríà. Tó o bá ń ṣe disaster ni, mọ̀mísí mi ò gbọ́dọ̀ sá lọ sí London ní 90s. In the 90s ni mọ̀mísí mi ti wà ní UK. Tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bó ṣe sọ fún wa, kò jẹ́ kí wọ́n sì ní sá kúrò kó filẹ̀ Yorùbá sílẹ̀ tó ń pè Nàìjíríà kó wá lọ máa gbé lókè òkun kó lọ máa ṣiṣẹ́. Iṣẹ́ yẹn ló wá faṣẹ́ yẹn ó ń ṣe two shift. Ó faṣẹ́ ó kọ́kọ́ mú ẹ̀gbọ́n mi tó jẹ́ àkọ́bí wa, ó mú yẹn lọ London. Nígbà tó yá o tó di bí ọdún mélòó kan ó tún towó jọ nítorí pé wọ́n ń jalè nílùú òyìnbó. Ìwọ tó bá jalè ọwọ́ ìjọba sì máa mú ẹ níjọ́ kan. Bọ̀ olè ni wọ́n ń jà ní Nàìjíríà ni ìyàn kan ṣe máa dé níjọ́ kan akọ̀dí olówó gbàkà. Tẹ bá bèrè pé níbo ló ti rówó, wọ́n á ní shut up. Ọmọ Yorùbá tó fẹ́ rere fọ́mọ Yorùbá. Ìyẹn làwọn tó wà nílùú òyìnbó, iṣẹ́ tá a bá ń ṣe yẹn la máa ń towó yẹn jọ. So nígbà tó towó jọ wọ́n máa ń dá àwọn àjọ kan. Àwọn tó tẹ̀ wà let's hospital ọlọ́ba ń dá àwọn yẹn, wọ́n mọ bó ṣe dá àwọn àjọ yẹn 200 èèyàn mẹ́wàá 500 nítorí wọ́n máa ń sanwó tó dáa fún wọn. So wọ́n máa ń dá àjọ yẹn lọ́ fi mú púpọ̀ nínú yín wọ London ọmọ wọ́n ti ní kí n má ṣe pé àjọ yẹn òun ni wọ́n ní kó fi bá wọn ralẹ̀ kó kọ́lé tó gbẹ́sẹ̀ lé tó ní àǹtí mi send owó tó yìí mo dẹ̀ bèrè owó school lọ́wọ́ ẹ̀ níjọ́ yẹn kò fún mi lówó school. Àjọ yẹn dé làwọn bàbá wa ń ṣe láti ilẹ̀ ẹ̀mú àwọn bàbá alájọ wọ́n máa wá sí shop wá collect owó wọ́n wá destroy ilẹ̀ Yorùbá títí kan banking system wa wọ́n jẹ́ kí ó gbérí wọ́n gbé fáwọn ọmọ Igbo. Wọ́n destroy banking system tí ọmọ Yorùbá set up tí a fi ń operate nínú Nàìjíríà. Wọ́n gbé gbogbo ẹ̀, wọ́n gbé fún Haúsá, wọ́n gbé fún Fúlàní, wọ́n dẹ̀ gbé fún àwọn ọmọ Igbo. Àbí bó ṣe ṣẹlẹ̀ kọ́ nìyẹn. Ṣé wá rò pé ọmọ Igbo tó gbé fún yẹn ó máa nífẹ̀ẹ́ àwọ̀? In tó jẹ́ kó jẹ́ economy base ilẹ̀ Yorùbá, wọ́n fàyà, wọ́n destroy ẹ̀. Ó wá di pé àti jẹun àti mú ó di gbàsígbòsì. Ẹni tó bá fún 50,000 báyìí, tó bá fún 10,000, a máa ṣe rábàbà fún ẹ. 50,000 yẹn ó jẹ́ kó jẹ́ 50 million naira tó jẹ́ ọmọ Yorùbá kọ̀ọ̀kan máa ní lákàntẹ̀ tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́. But tá a bá délẹ̀ Yorùbá tán lágbára àwọn tó nílẹ̀ Yorùbá, the ancestral land, ó nídìí láti máa tọrọ owó lọ́wọ́ anybody. Kí ló fẹ́ tọrọ owó fún? Nígbà tó bá ń ṣiṣẹ́ tó ń produce nǹkan kan, níbi tí mo jókòó sí nísìn oríṣiríṣi nǹkan ni mo lè fún yín as an example tó ń produce. In tí mo fi nu gíláàsì mi nísìn ara tó ń produce náà ni pépà lásán ni wọ́n kọ́ ọ̀gbọ́n kankan lé lórí so that tó bá ti fi nu gíláàsì yẹn á clean ẹ̀ dáadáa. Ṣé a lè ṣe gíláàsì nílẹ̀ Yorùbá? Ṣé a ní raw material tó fi ń ṣe glass? Ẹ dá mi lóhùn nítorí a ti gbọ́ olùwà gíláàsì rí níbo ló wà lénìí ó ti lulẹ̀.
bí àṣà bàbá Tinubu èmi ló kàn ẹ lọ gbọ́ àròlé tẹ́ntẹ́n Tinubu ó ní mo ti sin gbogbo yín tán ó ní eléyìí Dàpọ̀ eléyìí tí kò bá ń ṣe mi kò lè di gọ́fúnà wọ́n bí Tinubu tábà tó máa sọ̀rọ̀ statement bẹ́ẹ̀ nígbà tábà délẹ̀ Yorùbá because a fẹ́ system tó ń ṣiṣẹ́ a fẹ́ kéèyàn kan sọ pé èmi lèmi sọ ẹ́ dèèyàn báyìí tèbí kan tí gbogbo yín fi ń lọ́ọ̀fù Tinubu nìyẹn òun ló sọ wọ́n dèèyàn báyìí òun ló sọ wọ́n no ìlú ló máa sọ gbogbo wa dèèyàn ní dèèyàn kó sọ wá dèèyàn nígbà tí mo dé UK mo ò ní di MP mi kó sọ mí dèèyàn mo ò ní di gọ́vnà mi kó sọ mí dèèyàn system tó set up ló ní Koiki ṣó lè faṣẹ́ mo ní mo lè faṣẹ́ irúṣẹ́ wo ló lè ṣe mo ní mo kàwé púpọ̀ ṣé mo lè ṣe kitchen porter nígbà tí mo ṣe kitchen porter mo fi ra mọ́tò ní London mo fi tọ́jú ìyàwó mo fi tọ́jú ọmọ ṣé wọ́n lè fi kitchen porter ṣó lè fi tọ́jú ọmọ àti ìyàwó nínú Nàìjíríà lẹ́ni kitchen porter ni mo sọ o mo sọ pé ìwọ tó ń jalè ní báǹkì oníyàn kan mo forúkọ bò láṣìírí lára àwọn báǹkì yín ni nígbà tó jalè tán ó ra odindi ilé sí Amẹ́ríkà ẹni tá a mọ̀ ní gbogbo yín mọ̀yàn tó jalè bẹ́ẹ̀ rí má máa sọ pé ó mọ̀ wọ́n kò ń ṣe mi ni mo mọ̀ personally but ẹni tó mọ̀ wọ́n tó sàti sọ fún mi pé ẹ̀rí ó ṣàyẹ ó mọ bó ṣe ń lọ olè ajíbolè ó wá dá Amẹ́ríkà ó wá ń bùgá báyìí ó bùgá sáwọn tó ń faṣẹ́ tó yẹ pé tó bá ti lọ látàárọ̀ báyìí 12-hour shift owó mọ́gẹ́jì wọn báyìí ó ń pile up ní tó bá miss 1 month tó tètè catch up wọ́n máa gbalẹ̀ mọ́ ẹ lọ́wọ́ olè tẹ́ni yẹn jà nínú báǹkì yín ṣé ń dárúkọ báǹkì yẹn jẹ́ ìṣèbó láṣìírí ìkan náà àwọn báǹkì yẹn ni ó lè ló jà nínú báǹkì yẹn ó ra ilé eléyìí ń ṣe àwọn big people just small person nínú báǹkì ó mọ èèyàn bẹ́ẹ̀ náà náà má sọ pé ó mọ èèyàn bẹ́ẹ̀ ó lè mú kí ẹ tó ní ages ó lè ajíbolè ó lè àwa máa wá béèrè pé tó bá wá fúnyàn ní £10 àwa máa wo £10 yẹn wọ́n tẹ̀ náà wà táwa London and fúnyàn ju 10,000 naira lọ no ṣé o mọ̀ pé 10,000 naira yẹn èèyàn bíi 20 la máa ń fún 10,000 níbí 10,000 lọ́hùn 10,000 níbí ìyá mi kan pè mí wọ́n náà láti delete nígbà tó fẹ́ send owó sí mi mo wá ní send the true lemfi wọ́n ní mo ti delete mo ní ṣé kò sí mọ́ mi wọ́n náà ti send owó títí àwọn gbàgbé pé ìjọ kan àwọn gbọ́dọ̀ san car insurance àwọn irú system tẹ́fẹ́ nìyẹn system tó máa jí lóru ní Nàìjíríà tó máa dolówó lọ́sàn-án ó lè ṣé bọ́ ṣe ń ṣe ní China nìyẹn ó lè jalè ní China wọ́n máa gé orí ẹ jalè ní Saudi Arabia wá fi orí ẹ bẹ́ ògún ṣé o mọ̀ pé wọ́n bẹ́ orí èèyàn sóògùn ní Saudi Arabia ó mọ̀ alájà tí máa ń sọ fún yín ó gbé ní Saudi Arabia for more than 20 years ọdún ẹ wà níbí báyìí tó bá fẹ́ kí n play ó ti dé sílẹ̀ Yorùbá ó ń kiri ọjà ta ni mọ̀ sí mi ní kí n má ṣe pé ẹ ṣáà jẹ́ kí n calm down 20 years ló bẹ́ẹ̀ mi ṣe gbé ní 27 years ní UK kí wọ́n á dé kí wọ́n á kiri ṣèbí torí pé àwọn ìlú kan sàn jura wọn lọ ni how can somebody live somewhere for 20 years kò ń ṣe pé wọ́n ṣoògùn fún no system ò dá lé ní ó ti fowó ránṣẹ́ títí bọ́kọ ṣe ń jẹ owó lóyún ẹ̀fẹ́ yàwó mi tiẹ̀ nígbà tó máa délé kò gbá kankan ó ní ẹ̀gbọ́n mi Koiki ó ní ìfẹ́ mi tó àti olóyè Ìgbòho àwọn yẹn dúró fún rálì ni àwọn yẹn dúró fún rálì pé tí rálì dé báyìí káwọn bọ́ sójú títì ìwọ sọ pé ò jáde má jáde wọn náà ń kiri ọjà nísìnyí ni kọ́ bá lè jẹun kọ́ má máa lọ gbé ẹ̀hẹ́mọ̀ káwọn sọ̀rọ̀ àlùfàǹṣà níbí báyìí kọ́ má lọ máa gbé ìsàlẹ̀ sílẹ̀ káwọn ọkùnrin máa gbasi kọ́ máa fi gbowó dignity somebody that live mo ní Saudi Arabia ìyẹn àṣírí Saudi Arabia ò lè rí nítorí pé o kò lọ sí Mecca o lọ fún hajj o lọ fún umrah ọ̀rẹ́ mọ́mísí mi kan ti lọ rí tí dọ́kúmẹ́ǹtì wọn sọnù níbẹ̀ tí ojú wọn rí after tí gbogbo àwọn tọ́jú ọlọ́ ti padà sí London nítorí pé o máa ń take process kó tó lè issue biometric ẹ padà fún ẹ tó bá ti sọnù ó máa ṣe sùúrù ni because wọ́n gbọ́dọ̀ verify pé ṣé kò ń ṣe fraudulent people bí Nàìjíríà tó sọ pé èmi lélẹ́yìí gbogbo wa la mọ olúwọlé náà àwa la mọ̀ nípa dọ́kúmẹ́ǹtì ìjọ àwa Yorùbá ni báwọn Ìgbò ṣe ń ṣe drug làwa náà ṣe dọ́kúmẹ́ǹtì ó yẹ yín náà kí lẹ sọ Prophet Lekun Ayọ̀ wọ́n ní you are right someone close to me share 110k yesterday to 25 people so tó bá wá fún yàn kan ní gbogbo owó yẹn báwo làwọn 24 tó kù ṣe máa survive ṣé o mọ̀ pé ní tó bá fún ní 10,000 á tẹ̀sí gbádùn fúnjọ́ méjì ó lè padà wá níjọ́ kẹta o kó tún wẹ́lò mí lọ. mo kí brọ́dà mi Ṣẹ́gun mo kí Daniel Akínyẹmí mo kí bàbá mi Mojí Ìdòwú Akíntọ́lá mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín mo kí àwa Àjọkẹ́ Jésù gbogbo Ifọ̀ àmúlákà àwọn Ifọ̀ àwọn yẹn ní Kóìkì bàbá yóò ti announce mo ní kò tí announce bí kọ́ ni máa announce àwọn èèyàn prepare mo ní ẹ lọ máa bọ Ògún kẹ́ bọ èṣù àtògún méjèèjì yẹn tó jọ ọmọ Yorùbá ni mo bá sọ̀rọ̀ nísìnyí o mo bá ọmọ alẹ́ Yorùbá sọ̀rọ̀ mo bá Fúlàní sọ̀rọ̀ ọmọ ògidì Yorùbá máa bọ èṣù kó dẹ̀ bọ Ògún kádẹ̀ fi tó kù sílẹ̀ fọlọ́run Jésù Kristi àtànábì Muhammad sallallahu alayhi wa sallam. mo kí ẹ brọ́dà mi Olúfọlábí Adéníyì
a ní ìrìn àjò Yorùbá nation bẹ́ẹ̀ ni international títí ITT MK Abiola bàbá olè àwọn Fúlàní padà pa náà ni kò ń sọ̀rọ̀ ẹ̀rín MK Abiola criminal olè wọ́n padà pa náà ni ó náwó sí gbogbo northern part of Nigeria farm tó nílé ní àìmọye hectares wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́ wọ́n bí àwọn ọmọ Abiola dá kọ́ lọ sí north kọ́ lọ máa jà fún bàbá wọn pé bàbá wọn ní ilẹ̀ níbẹ̀ wàá bẹ́ orí wọn sóògùn lọ́hùn ni àwọn náà ti ya mọ̀ gbogbo tí bàbá wọn ní north wọ́n ya yáfẹ́ fún wọn lọ́hùn gbogbo ìdààmú tí Tinubu ń ṣe nísìn tó lọ ń ṣe sí north òun àtọmọ ẹ̀ wàá padà pa wọn náà nítorí pé northern Fúlàní bàbá wèrè ni wọ́n dáràn ni wọ́n mo kíyà mi Adébímpé Adéfìsáyọ̀ mo níbí báyìí láti máa kọ́ ọgbọ́n gbọ́ ilé tí mo fẹ́ sọ yìí jáde jẹ́ mú ẹ débẹ̀ mo kíyà wa tí ìdáhùn bẹ́ẹ̀ wọ́n yìnbọn sí mi náà wọ́n yẹ olóyè wọ́n yìnbọn sí àbí olóyè wa náà ń lọ́bọ̀ ọmọ lọ́wọ́ ṣé wọn náà lè lọ́bọ̀ ọmọ Fúlàní lọ́wọ́ ó máa ṣiṣẹ́ débẹ̀ ni òkè tí Fúlàní bá pàdé ẹ nísìn tó bá pàdé ẹ lọ́nà tẹ́ bá jọ pàdé ṣó lè sọ fún Fúlàní kó mú òbò ọwọ́ ẹ̀ wá fún ẹ ṣó lè kọ̀mándì Fúlàní pé ìbọn ọwọ́ ẹ̀ yẹn ó yà gbélẹ̀ jókòó síbẹ̀ yẹn àwọn ọba gan ní gbẹ̀tugbẹ̀tu mọ́ wọ́n pa ọba 3 ní ilẹ̀ Yorùbá ṣé ọba yẹn wọ̀nà ní wọ̀nà pé sọ́nà dalé ní tó yàn á máa ṣẹ́kọ̀nà ìyàn á máa ṣẹ́kọ̀nà ìyàn á máa ṣẹ́kọ̀nà. wọ́n sẹ́ndì fídíò kan sí mi mo ti gbọ́ arákùnrin yẹn rí bọ́jọ́ tó kọ́kọ́ ṣe fídíò ẹ̀ bí ìgbà tó ń fi lárúbáwá sọ̀rọ̀ ní láti Saudi Arabia ẹ̀gbọ́n tó sọ nísìn pẹ̀lú òyìnbó farabalẹ̀ kó gbọ́. Assalamu alaikum, hello ladies and gentlemen. Wa alaikum salam. Nigerians. I ask Allah. mo ń bọ̀ ní sùúrù mo fẹ́ jẹ́ ká gbọ́n tó ń sọ dáadáa máa délẹ̀ lórí torí wọ́n tó náà délẹ̀ lórí yẹn ìwọ lòún bá wa délẹ̀ torí àwa máa délẹ̀ lórí ìwọ tó òkè jẹ́ kí ilẹ̀ lórí yẹn wá sí ìgbésẹ̀ ìwọ lòún bá wa délẹ̀ torí àwa máa délẹ̀ lórí lágbára àwọn tó láyé tó lọ́run. a ní dákẹ́ a máa lu irin yẹn títí a máa lù ú salamu aleykum èèyàn wa plan b ẹ má bínú mo like it soundtrack ẹ jẹ́ àlọ́sọ́dọ̀ Bishop Adesina our money man our financial ìyá mi Sherifat Agbabi Akamuki Bishop ẹgbọ́n sókè à ń gbọ́ yín. ẹkú iṣẹ́ takuntakun ètò nìyẹn thank you. ẹ má yẹ kí n sọ gbogbo tẹ fún mi lánàá torí ẹ fún mi láwọn kan tó pọ̀ gan àwọn oúnjẹ kan wà tẹ jẹ Bishop gbé mi débẹ̀ Bishop Adesina ẹ má yẹ ká sọ yẹn mo sì ń gbádùn àwọn kankan tí mo gbé wálé ẹ mọ̀ fáwọn àjẹbọ máa ń di ẹrù wálé ni mo make sure pé mo gba nylon bag lọ́wọ́ Bishop tí wọn náà bá lọ pàtí Nàìjíríà ṣé òun mú nylon bag dání tí ó tó ń wojú mi tó máa di àmàlà tó máa di gbogbo ẹ̀ sílẹ̀ èmi náà dín nǹkan lọ́lé ẹgbọ́n sókè Bishop. káwọn èèyàn wa ní kékeré máa jáde díẹ̀díẹ̀ kọ́ máa jáde irú bẹ̀nẹ̀ yẹn ojú títì wọn ibi tó kàdà ń gbà yàtọ̀ síbi tí mọ́tò ń gbà ètò everywhere. Bishop ẹ ti fẹ́ gbé mi débẹ̀ o Bishop ẹ máa sọ̀rọ̀ lọ mo fẹ́ lọ mú kọ̀ọ̀kan wá intent sọ yẹn ẹ mọ̀ pé mi náà ti wà mo gbọ́dọ̀ lọ sí African country kí n wà civilized àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yà ẹ máa sọ̀rọ̀ lọ mo ń bọ̀ mo fẹ́ mú kọ̀ọ̀kan wá. bí o tiẹ̀ lówó gun aeroplane lọ Amẹ́ríkà ọ̀ lọ Europe wá owó mọ́tò kọjá bọ́dà kó tiẹ̀ lọ́jọ́ kan ọjọ́ méjì ní Benin kó padà wọ Nàìjíríà ọpọlọ ẹ máa change wàá mọ̀ pé inú òṣì inú ìyà lẹ wà níbi oko ẹrú lẹ wà you are not exposed at all ṣebí Yorùbá ni wọ́n níbẹ̀ nìyẹn Yorùbá ni wọ́n ìfàdí fún àbáwọn tó kó wọn lẹ́rú French ni àwọn ń sọ àwa ń sọ òyìnbó bọ̀ Yorùbá ni wọ́n tẹ̀ bá sọ Yorùbá wọn sọ Yorùbá sí padà ọmọ Yorùbá ni wọ́n bọ̀dọ̀ bá English ni wọn ò gbọ́ díẹ̀díẹ̀ bọ̀ French làwọn ń sọ bọ̀dọ̀ pọlọ wọn ò wọn ọ̀jà náà kọ̀rọ̀ wọ́n tó ìlú wọn ẹkọ́nọ́mì wọn ó ti wá tó níláárí ju ẹkọ́nọ́mì Nàìjíríà lọ ọmọbìnrin ègún mélòó lẹ fẹ́ kó wá máa ṣe houseboy fún yín ní náà ọ̀gbọ́n lè wá bí láéláé àbí kẹ́yìn àwọn èèyàn wa gan ló wá ń lárí lọ fàṣẹ kọ́ lè fi sẹ́pà wọ náírà padà. Bishop Adesina ṣé Bishop ń gbọ́ mi ẹ̀yin lè má rí mi bí àtẹ̀bá náà another phone èmi náà wá wò pé mo gbọ́dọ̀ débẹ̀ o ní bá lọ ra ẹni tí máa gbé sórí akoto tí máa gbé sórí torí mo láì kọ̀kadà gan abẹ́rẹ́ báyìí. Kí ẹja tó bá dàbí tó lórí ọ̀kadà. Má dé tó bá wà ní tó bá dé Benin Republic ikú pa ẹ́ ọlọ́pàá máa mú ẹ délé ọlọ́pàá lẹ́jọ́ máa délé. ọlọ́pàá and you know funny thing ọlọ́pàá tó máa mú kò gbé bọ̀dá ni o ò ní ìdásí sá lọ kò síbi tó sá lọ I mean so organized now wèrè kan láàárọ̀ yìí tó ní òun gánjá Yorùbá tó ní wọ́n ti mákẹ́tì ìlú ọ̀nà di mákẹ́tì Yorùbá ọ̀nà di mákẹ́tì Nàìjíríà. ok ṣé ta ló fẹ́ mákẹ́tì Nàìjíríà fún báyìí
Because now, Orokola Solenting, is it a lie? It's not a lie. Why are these people living a lie and denial? Their life is falsehood. Their root is falsehood. Okay, Nigeria, but they have constant light. They regulate that light. But Nigeria don't want to know. Okay, are we demarketing Nigeria for saying that truth? We are on jail. For no reason, and they will come and give you bill to pay for darkness. And we are saying that, and a madman is the one that we say we are demarketing Nigeria for saying that. There is something pathetically wrong with Nigeria system, Nigeria politicians, and people defending Nigeria. Something pathetically wrong with them. Something pathetically wrong. Nígbà tí mo wá ìdí kí ni ìtumọ̀ ganja Yorùbá tó ń sọ ganja when I research what ganja torí mo kọ́kọ́ ń ro olórí burúkú ló bá Koiki fà lórí ó gbé Koiki dìde lórí ṣó tí Koiki sọ̀rọ̀ báyìí ẹ̀fọ́ túmọ̀ ganja ni ganja means senseless. Wow. So when he say his name is Ganja Yoruba, he say senseless Yoruba. That's his name. That's what he's trying to portray. So he's not a Yoruba Omo Fulani. Wow. Because any Yoruba doesn't think Omo Fulani. So that's what he's saying. Senseless Yoruba. That's the Ganja Yoruba. That's the reason everybody I want to fight, go to far cannabis. Everybody want to become senseless. Want to become senseless. So I want me to talk about we want ganja. Only for ganja. Senseless. Wow. That's the meaning. That's the meaning. So Omo Fulani ni ìlú bàbá ẹ̀ ni wọ́n dì market. Láti fòtájà lọ. Ó náà dì market in Nigeria. I can't understand that. Anti market in Nigeria. Ṣé country ní Nigeria? Ta anti market. Ta ló wọ́n fẹ́ market yẹn fún báyìí? Ìlú irọ́ yẹn ta ló fẹ́ market? Ṣé wọ́n gbogbo fraudulent kìíní tó ń ṣe kiri tí media ń gbé káàkiri? Is it a lie? Is it a lie? Is it a lie? So there is something pathetically wrong with them. There is something pathetically wrong. We have mad people in public office in Nigeria, and that madness has spread over the people that are eating from them. You know, madness is toxic. It's toxic. Wèrè máa ń ràn. Tó bá gbé ọmọ tí wèrè, tó bá tọ́jú ọmọ yẹn fóṣù mẹ́fà, ọmọ yẹn máa bẹ̀rẹ̀ sí behave like wèrè. Kò lè gbádùn mọ́ títí tẹ bá gbé kúrò tẹ máa fi train ẹ̀ dàgbà. Ó máa ní characteristics yẹn, ó máa ṣàjẹ́ sometimes. Ọmọ yẹn ò yá wèrè o, wọ́n ẹni tó tọ́jú ẹ̀ wèrè ni. It's part of law in psychology. It's not psychoanalysis. Psychoanalysis theory. It's a theory of influence. There are two ways in which you get internalized. You can get internalized through influence, and that is the one I talked about. And the second one, you can get internalized through genetic heritage. So, o lè já ìfun ìyá ẹ̀jẹ̀ láti ara wípé ìyá ti inú ẹ̀jẹ̀ wípé òun ló bí ẹ. O tún lè já ìfun ìyá ẹ̀jẹ̀ láti wípé òun ló tọ́ ẹ. Tí o bá ń ṣe òun ló bí ẹ tó bá tọ́ ẹ, o lè já fún ẹ̀jẹ̀ wípé òun ló tọ́ ẹ, ó máa influence ẹ. O tún lè já fún ìyá ẹ̀jẹ̀ láti wípé òun ló bí ẹ láti inú ẹ̀jẹ̀. Wípé that is it's called psychoanalysis theorem. Two types of theorem of psychoanalysis. Okay. So àwọn tó ń jẹ lábẹ́ Nigeria will behave as much as people ruling Nigeria. It's normal. Okay. So Baba Ganja ara àwọn tó ń jẹ lábẹ́ Nigeria nìyẹn, so kò ní ṣòro láti mọ̀ pé wọ́n di market ìlú irọ́ ìlú bàbá ẹ̀. Bishop. Let me give other people to talk. Thank you so much. That is Bishop Adesina. You know, like we brother mi Olúbùnmi, Ọlọ́mọba fi ṣe. Many of you don't know me, but at least mo dúpẹ́ pé prior before we started this, I was not somebody that was not accessible to people. One of those that had access to me, sometime I believe between 2015 or thereabouts, or before 2018, brother me, Adewale Olúbùnmi, àjọ pàdé ní àdúgbò kan l'Ékòó, just like many people that I was able to engage before we started this campaign for Yoruba Nation. Why did we start the campaign? Saleni Tole explain kí ni reason that she start the campaign Yoruba Nation, that she tẹ̀lé Baba Akintoye. But before we do that,
because Bishop pè lẹ́ǹkan a fẹ́ gbọ́n kankan lẹ́ǹkan prior before Bishop made the call. Mo fẹ́ ká padà ká lọ gbọ́ fídíò yẹn. This man did one video before. So Many of you might recognize his face, as you can see in the phone. He had a video that he talked about God in Arabic. God, please divide Nigeria. God, Ya Allah, Muke, Baba Misaliu, Baba Tunde, Mr. Bamidele Muhammad, Muki Awa, Ayi Babawa, Bugba Iten Bawa, Mr. John David, Muki Bubawa, Enyawa, Mr. Diotsi Muki. And what you must have seen a video of him before. Don't saw Arabic. Actually, láti wá àwọn èèyàn tó bá wa translated. What he was saying then was, God, please divide Nigeria. He has done another video again. And this time around, he decided to speak in English. This is not an AI video. Because artificial intelligence, that means somebody can do a write-up. What is the key write-up here? Can convert this video. Muki Iyawa Adebimpe Adefisayo. Taufik Olatunji Lawa mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ yín. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ìlà Ọ̀ràngún. Mo kí wa ní gbogbo ibi tí a bá wà across every part of Yoruba land. Fulani will snatch the land tí a bá refuse to defend the land. Ẹ ṣé gan-an Mr. Adewale wọ́n ní I was simply because wonders Fulani, the non-indigenous, want to snatch our land because the land is a beautiful land, is a prosperous land, is a land that gives us everything. Let's listen to this man. Only Allah share Nigeria into 4 parts: Oduduwa, Hausa, Biafra, Ijaw. But some Nigerians do not want war. Fẹ́ kí Nigeria kó pín. Ọ̀pọ̀lọpọ̀ wọn kò ṣe pé wọ́n ń jẹ nínú Nigeria, but wọ́n kò like bí Nigeria ṣe wà yẹn kó wà bó ṣe wà. War, hello, ladies and gentlemen, I'm talking with Nigerians. I asked Allah, I said Allah to share Nigeria into 4. Allah share Nigeria into 4. Let's everybody relax. We don't have any time. We are killing everybody. If having that what happened in Edo State, if it happened in northern Nigeria, it happened that they kill Igbo people or they kill any Southerner, the story will be different. The story will be different. You know, Igbo people with propaganda. Small time they say Muslims are killing Christians. It happened that it happened. In the north side, I have one of my previous video that I said about that it can't happen real. You understand? So we don't want any issue. May Allah, I say God, may God share Nigeria into 4 parts. May you give your Biafra 5 plot of your land. You carry JJ, go. We don't get issue with you. Niger Delta, you get oil, get resources. May God give you your own creek. Carry your creek, go. JJ, no fight. Yoruba people, Allah don't give you blessing of sea. You have seaport, you have resources. Carry your resources, alhamdulillah, carry your JJJ, go without sharing of blood. Very simple. We are deceiving ourselves every time, one Nigerians, but we are not one for our... A good statement here. We are deceiving ourselves by calling ourselves one Nigeria. Some people now they're watching, but their prayer is that so even when they understand, one more that you pay, there is nothing called one Nigeria. Mukiba Bawa Oladuni, Orile Yoruba ni kíákíá. Mokiyami Afolashade Deborah tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ Ọlágúnjú jẹ́ ń bá mi kí ìyá mi gbogbo àwọn ìyá wa dáadáa ìyá wa Comfort Ọlágúnjú mo kí ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà mo dúpẹ́ lọ́wọ́ mọ́mí wa tí ó tọ́jọ́ mẹ́ta tá ti gbúrò wọn just like many people get tired and fed up ọ̀pọ̀lọpọ̀ yẹn wà tired and fed up during the course that the direction that the movement was going they were confused they were not sure especially nígbà tí Janwe Kukute ẹ mọ̀ Kùkùté yẹn ẹ mọ̀ Kùkùté mo ń try láti rántí bó ṣe máa ń gbé ọ̀rọ̀ ẹ̀ kalẹ̀ ẹ mọ̀ pé tíyàn bá rántí nǹkan gbé ẹrú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn according to the time èmi lọ́lọ́run fún bàbá di bunker àti gba orílẹ̀-èdè wa ẹ máa jó ẹ máa yọ̀ àmọ́ òfin dárúkọ ẹ̀ ní Jesus is Lord kò jẹ́ pé mo mọ̀ orúkọ ẹ̀ ẹ máa jó ẹ máa yọ̀ àti wà lórílẹ̀-èdè wa èmi lọ́lọ́run fún Azeez Shakiru mo kí ẹ bá ṣe ń sọ̀rọ̀ títí di wákàtí àṣì láwọn tó ń tẹ̀lé so ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọ́n kọ̀ òpódà nígbà kí ló ń pa Mudashiru lẹ́rìn ìyá Weree mo kí ní Abidjan
ìyá 2x2 bá ṣa sísá mi ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ó fẹ́ fún lọ́rùn pa torí pé ó fún ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní wàhálà ṣe tó pọ̀ ìyẹn náà wá fún lọ́rùn dáadáa kò fi lọ́rùn lẹ̀ ìyá Weree kùkùté 2x2 mo mọ bí ọpọlọ àwọn èèyàn ṣe yòrò ìyá yẹn ló mú gbogbo ìrìn àjò ó dá síbì kan bọ Ọlọ́run ò bà ìrìn àjò yẹn jẹ́ nígbà tí bàbá Akíntóyè tó ní ẹ fi sílẹ̀ tí ó náà lọ́lọ́run fún ẹ̀yẹ fi sílẹ̀ ẹjẹ́ àmà bá ìrìn àjò yẹn lọ sọmọ kí ìyá wa yẹ mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ti dùn yàn nú lẹ́ni kò ń ṣe mi lẹ dùnú àwọn èèyàn máa rò pé bí ata bá ní kọ́ sọ́pọ́ọ̀tì bí àǹtí máa jẹ ni mọ́mí wa yẹn lórí show ó ti pẹ́ tó ti bí àwọn ọ̀tẹ̀ ìbọn program nígbà tí gbogbo ẹ ti sún wọn understand gbogbo ẹ show everybody it's understandable orí live show tá à ń ṣe lọ tí mo ní afẹ́ra fóònù fún yàn kan pé ká yọnu owó tó wà nílẹ̀ nìyá yẹn wá sọ fún mi pé àwọn èèyàn tẹ́ ń pè mí sí comment yẹn ni pé Mr. Koiki yàn kan béèrè lọ́wọ́ yín mo lè confirm pé wọ́n send 400,000 pé ká fi ra fóònù méjì àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n wà ready but wọ́n ò mọ direction tó ń lọ èmi kọ́ lọ́ fún lówó yẹn mo dẹ̀ ti dun ìkànnà àwọn tó jẹ́ staff wa 200,000 mo ti send ẹ̀ sí ó ti ra fóònù yẹn mo dẹ̀ ti share receipt fóònù even though pé wọ́n béèrè lọ́wọ́ mi yáyàn béèrè lọ́wọ́ mi àti fídíò ẹni yẹn èmi pín mo fi fóònù ṣe gbogbo ìtọ́wà lọ́wọ́ mi mo ti lò tán mo ní ìyà kan ló ń jẹ èmi ẹ̀yin tí ẹ wà in danger ní kájọ gbara wa sílẹ̀ èèyàn mélòó la fẹ́ ra fóònù fún but tá a bá wà ní country tó ń ṣiṣẹ́ wàá lọ ṣiṣẹ́ wo fóònù tí mò ń lò yìí òun ni tí mo fi ń ṣe Facebook Koiki Media every month ni mò ń san repayment as a contract phone ní London the last bill tó send sí ni £42 ni ó mọ̀ pé kọ́ bá send owó pọ́ fẹ́ yọ owó l'account àwọn tó wà ní UK ló lè understand because ẹ̀yin ò ń ṣe direct debit ní Nàìjíríà àbẹ́ máa ń ṣe direct debit tó bá dénú àkáǹtì yẹn tó bá bá wọ́n bẹ́ẹ̀ èyí tẹ́ wà ní UK kí ló máa ṣẹlẹ̀ wọ́n dénú àkáǹtì yẹn ní last month wọ́n ò bá wọ́n bẹ́ẹ̀ ó ta padà mo ṣe wá san owó yẹn later ní £42 but I have a good phone that I'm using phone 1 2 3 4 5 6 7 mẹ́fà ló wà lọ́wọ́ mi bí ṣe ń ṣe program báyìí eléyìí la fi ń gba call gbogbo ìtókù àfi ṣe program lákàrà pé mò ń ṣiṣẹ́ ni mo ṣe lè gba fóònù ní London kò ń ṣe gbogbo èèyàn náà ló lè gbà ẹ̀yin náà máa ń gba easy byte àbí bẹ́ẹ̀ kọ́ kí ni mo fẹ́ fààyàn bẹ̀ ni pé àwọn ọmọ Yorùbá tó wà níta rẹ́dì láti ṣe ẹ̀tọ́ kí ìrìn àjò yìí lè lọ síwájú but ọ̀pọ̀lọpọ̀ n tí à ń ṣe bọ̀ tí irú àwọn ìyá yẹn fẹ́ dàrú ó jẹ́ kó sú ẹlòmíì wọ́n náà wọ́n lè ṣe mọ́ so mo kí mọ́mí wa yẹn bọ́ọ̀tẹ̀ sí lórí program mọ́ nísìn wọ́n nítorí pé ó ti pẹ́ gan táwọn ti gbọ́ program wọ́n náà wọ́n dẹ̀ láì káwọn máa gbọ́ program káwọn èèyàn kàn máa pè ká lọ ṣe báyìí ká má lè kó ń ṣe gbogbo èèyàn ló lè ṣe but adúpẹ́ fún wọn mo kàn ní kí n appreciate wọn ni so fóònù kan tó kù ẹni tó máa lọ rà yẹn lọ́la àrírí ìṣòro fún ìyẹn tẹ̀ tún sọ̀rọ̀ pé òun fẹ́ fóònù kan mọ́ ní bọ́jẹ́tì tó fún wa lélẹ́yìí o Ọlọ́run ní jẹ́ kí n tún àdìmọ́ ìtọ́ ti fún wa yẹn la máa lò ìtókù a máa bá ṣe lọ and we are helping people on the ground àwọn tó fẹ́ ṣe one or two things à ń release owó fún wọn kò ń ṣe owó tó pọ̀ 50,000 20,000 kọ́ máa fi ṣe àwọn iṣẹ́ tó fẹ́ ṣe lọ tó lè help wọn torí pé àní múra fún rálì tó ń bọ̀ yìí níwọ̀n bá díẹ̀ tó kù yìí à máa múra lọ ni so mo kẹ́yìn tẹ́wà lábẹ́kúta má yẹ kẹ́ni kankan tì síbẹ̀ brother mi ó ní Nigeria is finished I send something to your WhatsApp now mo nílé rí kọ fóònù yẹn náà la fi ṣe program ó dà mò ń bọ̀ ẹ jẹ́ kí n kọ̀ sáré jáde kí n sáré lọ kí n lọ check ẹ̀ mò ń bọ̀ má yẹ kẹ́ni kankan fúnlẹ̀ pé Nàìjíríà máa dá o má yẹ kẹ́ni kankan fúnlẹ̀ Nàìjíríà ló máa dá lọ send ẹ̀ sí ó dà àáwò later mo láti refresh ẹ̀ so èmi kọ́ ni mo fẹ́ lo fóònù a sì dúpẹ́ pé àwa ṣe ní ìtawà ń lò lọ́wọ́lọ́wọ́ mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí now tẹ́yìn náà bá ń ṣiṣẹ́ tó wọ́n wọlé mo kíyà tó bí mi lọ́mọ wà lè ra fóònù fún rẹ so àwọn tó ń support wọ́n sì trust wa ni ṣé wá rí ìwọ tó ń complain mo gbọ́ pé wọ́n náà tún complain nínú group yín kọ̀ọ̀kan wọ́n dàbí kan send the voice note sí mi wọ́n ní ìṣẹ́gbọ́ yẹn títí Koiki nísìn ṣèbó náà wọ́n ní drone tẹ́lẹ̀ níbo ni drone ti tẹ́lẹ̀ wà kí ni problem tiẹ̀ ṣé wọ́n lo lówó ṣé owó ẹni ṣèbá àwọn tó lówó lọ trust platform wọn lọ fi kólẹ̀ ṣé owó ẹni ọmọ àlè wọn sì fi dẹ́tì ní kí n má bóyín mọ́ tẹ́ bá ti gbọ́rọ̀ owó báyìí gbogbo program tí mò ń ṣe ẹ̀gbọ́n yẹn mọ́ Àṣàkẹ́ wọ́n ti gbé ti yín lọ owó yẹn nìkan ló ràn mọ́ yín lójú owó yẹn tẹ́ bá ti gbọ́wó yẹn bẹ́ẹ̀ ni a sì ní drone méjì ṣé drone tó ṣiṣẹ́ púpọ̀ ṣé drone ta ti ń lò láti bí ọdún mẹ́ta kò tó kára mi náà mo fi ń ṣe gẹ̀lẹ́dẹ̀ mi ẹ túbọ̀ máa sunkún sábọ́
as long as the diaspora believes on this platform, we will continue to perform miracle. At least ẹni tó ṣàfún wa lówó orí evidence, even though we were ọbẹ̀ mi pé kí n fáwọn evidence. Ẹni tí mo fún ní fóònù yẹn kódà òun gan mọ̀ pé àdúpẹ́ fọlọ́run. Now mo fẹ́ ká padà tún gbọ́ fídíò ilé nǹkan sí. Mo wá fẹ́ jẹ́ ká ṣe analysis tí máa yí sọ. Ṣé lóòótọ́ ni pé Nàìjíríà kò wá unite kì í ṣe ẹyọkan? Àti pé ṣó possible pé ká unite? Ẹ̀yin tẹ́ argue pé ká sì wà nínú Nàìjíríà, ṣó possible pé a lè unite pẹ̀lú àwọn Igbo? Ká tẹ̀ kọ́kọ́ mú Igbo, because Igbo fúnra rẹ̀ according to gbogbo wa àtẹ̀mí bàbá wàhálà làwọn náà jẹ́ fún wa. Èmi fẹ́ kí Biafra lọ, mo prefer pé kí Biafra lọ than pé kí Igbo ilẹ̀ Igbo ṣì wà kájọ wà nínú Nàìjíríà, because tí Biafra bá lọ, tí Yorùbá bá lọ, government to government wa àá máa jọ ṣe òfin tí ó máa mú ọmọ Igbo, tí ọmọ Igbo náà ìjọba wọn máa mú tiwa tí abájọ rófin. But ní Nàìjíríà nísìn kò sí òfin tẹ́ fẹ́ fi de Igbo mọ́lẹ̀ and vice versa. Igbo sọ fún wa pé ìjọ Monday o wọ bí bàbá ẹ̀dá kó gba ọ̀dọ̀ wọn kọjá, kódà gọ́vnà gan ń jáde níjọ Monday Àbújá ló máa ń sùn nítorí pé sit at home wà. Wọ́n dẹ̀ wà justified for calling sit at home because wọ́n náà wọ́n fẹ́ Nàìjíríà mọ́. Ọjọ́ oríṣiríṣi ti jáde, èmi ò gbọ́ ní mo kàn gbọ́ kékeré kan, mo wá pe brother mi yẹn, mo kàn rẹ́rìn. Wọ́n wà lábẹ́ ètò báyìí nísìn, èlò láti gbà, èlò lọ́ ti donate. Èyí tẹ́ ń ṣe fún wa àdúpẹ́ fẹ́yìn kò ní tán bẹ́ẹ̀, and we will not disappoint you. Mo kí àwa Ọmọ́táyọ̀, mo kí gbogbo ẹ̀ sisters mi, a kú ọrọ̀ ajé ní ibùdó bá mọ̀ pé ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá ó ń decline ni, ó ń decline. Bàbá mi Adébísí bòbóyè wọ́n ní orí adé not orí olókun, they have destroyed our culture for àní bàbá Kítóyè ló pè mí, wọ́n ní bo ni mo ti gbọ́ pé orí olókun ni, wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ orí olókun. Bàbá mi Olúwa Káyọ̀dé Daniel ni it is not possible to unite. Ẹ má bínú mo tètè rí àwọn comment yẹn. Ìyàwó Deborah ni we cannot unite. Kí ló dé tá a lè unite? Why is it that mo fẹ́ sọ òyìnbó, mo fẹ́ sọ Yorùbá nítorí àwọn ọmọ Yorùbá là ń bá sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí. Tá a bá fẹ́ ṣe èyí tá a máa bá àwọn ọmọ English sọ̀rọ̀, àwọn Europeans máa sọ English. Kí ló dé tí a lè unite ká dẹ̀ remain in one Nigeria? Kí ló dé? Ẹni tó bá fẹ́ pè wọlé ojú òpó wà ní ṣíṣí. Kí ló dé tí a lè unite nínú Nigeria? Mo kí àwa Rachel Olúwa bí ṣe ń yọ glasses yẹn sometimes reflection yẹn mo like it. Mo kí yín ìyàwó Rachel, bàbá mi Balógun Ìdòwú, mo kí yín. Ẹni tí ń bá dárúkọ ẹ má bínú bí a torí pé cross post mo lè má rí yín. Bàbá mi Mo JP, bàbá dáadáa, mo kẹ́yìn mọ́mì mi. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní northern part of Nigeria, mo kí wọn ní Kano, aláwọn èèyàn wa tó wà ní Kano, ní Sokoto, ní Katsina. Ṣètìmá nìyẹn, one Nigeria restructure my foot. Ẹ ṣe gan ni Akeem Ajani on international media. Ṣé ká kọ́kọ́ gbé ní débi international media àbí kí n parí ti ọ̀rọ̀ man tó sọ pé because sometimes bá ń ṣe program lọ nìkan bá ṣe rán mi létí ó bá ṣe wá sí mind mi, ṣé kí n kọ́kọ́ gbé yín wọ international news, ṣé ká lọ gbọ́ international news? Mo ti mú kankan wá nígbà tá a parí program yẹn for another 1 hour mo lọ ṣanra. I was doing a lot of things because I was also going to be traveling. One, because we are different language, different culture, so we are not the same. Okay, we cannot unite because we don't have nothing in common. Èdè mi yàtọ̀ sí èdè Igbo. Now, a máa padà wá sọ́dọ̀ arákùnrin tó ní kí wọ́n pín Nàìjíríà. But ẹ jẹ́ ká kọ́kọ́ dé international news torí mo ní ìròyìn ayọ̀ kan fún wa. Kí ni ìròyìn ayọ̀ náà? Bí ṣe tají báyìí níbi tí mo sùn sí lórí couch, mo ti sùn lọ, mo ti datọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ ni mo máa ń datọ́ lẹ́nu. Kò easy. Jí látago 5, mo ṣanra, mo ń tẹsẹ̀ dúró pé káwọn ọmọ òdo wa pè mí kó mo fẹ́ lọ bẹ̀rẹ̀ program láàárọ̀ yẹn. Mo dẹ̀ mọ̀ pé mo mọ time tí àwọn máa pè mí tó bá ti wà lórí bus, London bus. Nígbà tí mo bá wọn sọ̀rọ̀ tán, ọkàn mi balẹ̀, ìgbà yẹn la wá bẹ̀rẹ̀ program. But láàrin pé mo jókòó yẹn, nígbà yẹn mo release the audio 5 minutes, doing a lot of things. Now ẹ jẹ́ kí n gbé yín débì kan. So bí wà tí mo sùn tí mo máa tají, kọ́ọ̀lù kan bọ̀, ẹ jẹ́ ká respect kọ́là yẹn. Ó ní mo ti fúlù báwo la ṣe wá fẹ́ gbé báyìí? Ó ní mo ti lo 31 gig. Mo ní láti delete àwọn kankan lórí fóònù yìí. Mo wá rí ẹni tó ń pè ìbáyìí, ẹ má bínú, ní tó ṣẹlẹ̀ ni pé mo ní láti delete àwọn kankan lórí fóònù yìí nísìnyí. Ẹ̀wọ̀n kan bí akíntẹ̀ sì kọ́kọ́ yọ Facebook yìí kúrò lórí fóònù yìí. Bí akín yọ Facebook yẹn náà máa ń jẹ megabyte tó pọ̀ báyìí. Bí akín yọ Facebook yẹn kúrò, ẹ jẹ́ uninstall ẹ̀.
so náà ó máa ń suck a lot of 1.4 gig internal storage ní Facebook lásán lò. Mo dẹ̀ like fóònù because tó bá gba mọ́yàn lórí ó sì ń ṣiṣẹ́ lọ kò ń ṣe pé a lè ra fóònù mi but I need fóònù mi fún ilé. Okay, staff mi ló dà pé ń pè mí. I saw you talking about the 2 drones. Here they are. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé kí ló dé ta ṣe ra drone mi even though pé àwọn staff mi ti send ẹ̀ wá. Torí làákàyè yín bí ṣíkìnì ni àwọn diaspora ní ká lọ ra drone ẹ̀yin tí tuntun sáré complain pé a ti tún bẹ̀rẹ̀ sí gbowó Koiki tí ń gbowó owó yẹn ṣá ni ó wà lẹ́mìí yín ẹja gbọ́n ti staff mi send wá. Ó yá ẹja àjọgbọ́. Yeah, so these are the 2 drones. This one we used it to carry eléyìí la fi gbé flag ní Abẹ́òkúta níwájú ilé Abíọ́lá nígbà yẹn, and this is a. Ẹ má ti pẹ́ tó ń pè wá ṣe sùúrù. Irọ́ má ti pè mí ní sùúrù. Ẹ jẹ́ ká padà sẹ́yìn. Yeah, so these are the 2 drones. This one we used it to carry eléyìí la fi gbé flag ní Abẹ́òkúta níwájú ilé Abíọ́lá nígbà yẹn, and this is another one, the small one. So the 2 are not functioning. One is having battery issue and the other one is not working actually. Kò ṣe pé drone yẹn wà available bó kò ṣiṣẹ́ ṣàmàlọ́mà service yẹn ni. So mo kẹ́yìn yẹn wà lẹ́ẹ̀kan sí, so mo kẹ́ àwọn staff wa tó ń ṣiṣẹ́ takuntakun round the clock. Now ẹ jẹ́ ká padà sí mo ti delete Facebook orí fóònù, so ó ti fún wa ní a bit of opportunity láti access WhatsApp. So ibi tí mo sùn sí bí ṣe tají báyìí mo kàn gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀mọ̀ kíyàn check lójú oorun 3 calls ló wọlé. Ẹ̀yin tẹ́ fẹ́ ràwé bàbá Kítóyè ní Yorùbá land, bàbá ti ní àwọn wọ́n ní 200 copies, so wọ́n máa fún mi ní nọ́mbà ẹni tó wà lọ́wọ́ ẹ̀. Tí nọ́mbà yẹn bá ti dọ́wọ́ mi ẹ̀yin tẹ́ ń pè mí tẹ́ ní ẹ fẹ́ rà wọ́n máa surprise fún mi, wọ́n surprise, so màá lè gba details ẹ̀ fún yín ó yé yín nísìn. So bí ṣe tají lórí TV because èmi ò ń pa TV ní àti internet gbogbo ẹ̀ máa ń ṣiṣẹ́ news ẹ̀dẹ̀ mọ̀ pé program kan tó bá ṣe tán a kò automatically lọ sọ́nà ọ̀dà wọn ni, so kò ṣe pé mi ni mo gbé sórí tí mo fẹ́ fi play fún yín nísìn. Ìgbà tí máa kọ gbọ́ mo kàn gbọ́ tí wọ́n sọ̀rọ̀ nípa Jamaica, Britain, colonization, mo ní àbí mo gbọ́ dáadáa mo sáré increase volume ẹ̀. Ìtẹ́mi gbọ́ yẹn mo á fẹ́ kẹ́yìn náà gbọ́ díẹ̀ nínú ẹ̀. Arákùnrin tó sọ̀rọ̀ tó ń tán interview màá play ìtàn jọ ń sọ òun àti ẹni tó ń interview ẹ̀ kí ẹ lè bá mọ̀ pé ìtẹ́mi ń sọ láàárọ̀ nígbà tá a ṣe program àti tá a ti ń sọ̀bọ̀ láti joy ó sì wà on the same path. Ẹ jẹ́ lọ mú fídíò yẹn wá. He spoke at a long length of about close to 4 minutes. Gbogbo tó dẹ̀ ń sọ ó dá lórí àwọn tí wọ́n understand in táwọn òyìnbó ṣe fún wa. Màá jẹ́ kẹ́ gbọ́ nísìn English náà lọ fi sọ̀rọ̀ but gbogbo àná la gbọ́ ṣúkúṣúkú díẹ̀díẹ̀. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. I just pray ẹ jẹ́ refresh YouTube mi. Ó gbọ́dọ̀ wà nínú history yẹn. Kódà pé mo tẹ̀ share gan sí mbọ̀ ẹ wá ní understanding pé so bí Koiki náà ṣe máa ń sọ yìí bẹ́ẹ̀ náà ni àwọn kan náà ṣe máa ń okay àwọn yes headline ni fídíò yẹn fáyìn tí ẹ bá fẹ́ lọ wá màá kọ́kọ́ fún yín ní headline ẹ̀ and mo ń bọ̀ máa padà sẹ́yìn kódà mo fẹ́ jẹ́ ká wo nítorí fi ṣe picture thumbs ẹ̀ ó lè má ṣe ò dáadáa ó ní King Charles tó wà láàrin bọ̀bọ̀ ọmọ Jamaica yẹn òun wà along the left then there was another person on the right but the title of the interview òun ni wọ́n pè ní Jamaica, Antigua, Barbuda may cut ties with British monarch and renew call for reparation for slavery. Ṣé mo sọ̀rọ̀ slave àbí mo sọ̀rọ̀ slave nínú program tí mo ṣe láàárọ̀? Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá wà lórí ètò yẹn àbẹ̀yin tẹ́ bá ti gbọ́ ẹ bá mi fi sínú comment section tí yàn ní bàjẹ́. Mo kíyà mi Ọmọbọ́láńlé Sàká wọ́n ti communicate pẹ̀lú àwọn tí wọ́n gbọ́dọ̀ bá sọ̀rọ̀ nígbà tá a bá máa jáde fún rally. Kódà mo ti wá lọ sínú email mi gbogbo àwọn coordinator pátápátá mo ti gbé sínú Microsoft Word mo ti save ẹ̀ sínú document so that ẹ bá ń pè mí èmi á lè tètè máa fún yín ẹ̀yin tẹ́ pè mí láti Ọ̀ṣun state mo ti fún yín ní àwọn coordinator ẹ kú iṣẹ́ takuntakun ẹ jẹ́ kí gbogbo wa ká máa mobilize so that you will not be alone nígbà tí bàbá bá ti ní ká jáde mobilization yẹn gangan ló matter nísìn nothing more nothing less. Mo kí Yẹmí Fátókí báwo ni mo ṣe fẹ́ wà láfíríkà tó tún send owó pé kí n máa mu coffee kò ní bàjẹ́ fún ẹ láíláí. So èyí tí orí ń ta yín pé orí platform yìí wọ́n ń dáwó síbẹ̀ ìyẹn lẹ̀ ń ṣọ́ ẹ túbọ̀ máa ṣọ́
but platform yìí jẹ́ platform tí ọ̀pọ̀lọpọ̀ yín máa learn má máa wo owó tó ń dá sí bí báyìí torí èmi nìkan kọ́ mo lówó yẹn gbogbo ọmọ Yorùbá ló ní bẹ́ẹ̀ ni ibi tí yàn bá ti ń ṣe ló ti ń jẹ náà ṣé tó bá send owó ti bá lè fún family mi ní 10,000 20,000 ṣó pọ̀ jù ṣé kò wèmí náà kémi náà mú 200,000 yẹn tó ní kí n fi ra fóònù kí n kó sápò mi ṣé ni tara fóònù fún nísìn ẹ̀yin mọṣẹ́ tó máa ṣe fún mi nígbà tá a bá jáde fún rally kí n máa sọ gbogbo ẹ̀ fún yín bomb bastard Dennis mo kí ẹ mo sọ̀rọ̀ nípa slave trade àbí mo sọ̀rọ̀ ẹ̀ tí mo ní wọ́n kọ́ àwọn bàbá wa lẹ́rú tó ń jù wọ́n sínú omi tó ń fi wọ́n sínú alligator ọmọ tó ń pè ní alligator tó dàbí crocodile tẹ́bi bá ń pa àwọn yẹn wá mú odindi èèyàn wá jù sí wọn ọjẹ́ in táwọn òyìnbó yìí ṣe fún wa a lè forgive wọn a lè forget but Britain sì dúró lórí pé kí Nàìjíríà kó má pín mo kíyà tó bí mi lọ́mọ ẹ káalẹ́ bàbá mi Kọ́lá Adams báwo lè ní mo kí ẹ Igwe Múyìwá àìmọye àwọn tó wà nínú ilé alúwà kan ṣàdúrà bàbá wa kan ní inú ilé alúwà làwọn wà ọmọ tán pè bẹ́ẹ̀ tí mùsùlùmí bá wà nínú ilé alúwà wọ́n ń bẹ Ọlọ́run pé àníṣe ìrìn àjò ilẹ̀ Yorùbá má jẹ́ kó pẹ́ má jẹ́ kó mú ìtàjẹ̀ sílẹ̀ wá torí àfẹ́ wàhálà akọ̀fẹ́ lọ ní ọmọ Haúsá gan tó ṣe fídíò bí Fúlàní dẹ̀ ní ó ní share Nigeria to fall olúkàlùkù máa lọ amátàjẹ̀ sílẹ̀ bọ̀ mo fẹ́ gbé e débẹ̀ title of this video lórí YouTube 22 minutes ní tá a bá ṣe tán ẹni lọ wò but a máa gbọ́ díẹ̀ nínú ẹ̀ kó lè bá mọ̀ pé àwọn Britain ti ṣe jàǹbá tó pọ̀ for many thousand years ago jàǹbá yẹn náà sì ní Nàìjíríà so ti bá ń sọ pé wọ́n destroy wa àwa náà máa destroy Nàìjíríà mo ò sọ pé a máa jó gbogbo nǹkan kan ni mo mí mo ò ní a máa jó bomb mo ò ní a máa pààyàn bó sórí structure yẹn a máa dàwó bí Jericho wall ṣe wálẹ̀ Benjamin Aduma tí ẹ̀gbọ́n mi dáadáa ní Germany òun náà máa ń fowó ránṣẹ́ sí ní kẹ́lẹ́ bá mọ̀ ó sì send owó sí mi nígbà tá a fi ṣe drone ó dẹ̀ máa ń send owó sí mi nítorí àwọn ìyàwó mi ní London wọn nílé ná náírà so ó máa ń send owó sí pounds ẹ̀yàn máa lè owó yẹn gangan ló ṣàwà lójú yín mo kí ẹ dáadáa ìyá mi First Bank náà yẹn kí n dárúkọ ìyá yìí tó bá mọ tí ìyá yìí tó tọ́ fojú ẹ̀rí nínú bank tó ń pè ní First Bank yín yẹn tó fi rìtáyà tó fi wà lọ́dọ̀ àwọn ọmọ wọn nílùú kan tí mo fi dárúkọ àwọn ló lè sọ má jẹ́ kẹ́ni kankan fúnlẹ̀ pé ilẹ̀ Yorùbá Nàìjíríà máa da tó bá ṣòwò wàá rèrè jẹ irọ́ ni o mọ̀mísí mi ṣòwò ní Nàìjíríà ó rèrè jẹ lóòótọ́ bọ̀ nígbà tí dọ́là fẹ́ di 40 naira ó ya dànù ni mọ̀mísí mi jápa bí wọn náà ṣe jápa mọ̀mísí mi náà ti jápa bẹ́ẹ̀ rí ó gbọ́dọ̀ jápa kó tó wá mẹ́mi ẹ má yẹ kí n fìyẹn dání dúró mo ní the title of the mo sùn ni mo tají báyìí mo bá wọn lẹ́nu fídíò tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ it's not a live ó kàn play ara ẹ ni ẹ mọ̀ pé fídíò bá ṣe tán á máa replay ara ẹ a máa gbé lọ sí different places because àfi tí bá fẹ́ sùn ni mo máa ń pa television mi mo máa ń kàn lẹ̀ ni torí báwa ṣe ń ṣe labroad ni à ń pa TV àfi tó bá fẹ́ lọ sùn torí íńtánẹ́ẹ̀tì yẹn èmi ò lè jẹ́ kó jẹ mí níyà even while I'm in Africa because as a journalist mo gbọ́dọ̀ mọ tó ń lọ lágbàáyé kí n lè wá mọ́ tí máa present fún wọn tí òwú ti wà létí ẹ cotton board ní asda ni mo ti rà òun ni máa tìbọ̀ etí ẹ torí etí ẹ yẹn máa ti cotton board bọ̀ máa fàyọ máa wá kó tilẹ̀ Yorùbá sínú ẹ̀ torí ò ní gbọ́ràn torí bó ṣe rí torí pé ọ̀nà méjì lọ ṣe ó lọ báyìí ó ti lọ báyìí torí ẹ̀ ń gbọ́nà ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nílé ẹ̀ gbọ́nà má yẹ kí Tinubu tàn ẹ́ Jagaban ó ní èmi ló kàn ó ní eléyìí Dàpọ̀ Abíọ́dún eléyìí tí kò bá ń ṣe èmi ṣó lè di gọ́fúnà eléyìí very very arrogant man ibẹ̀ kọ́ ni mò ń lọ bẹ́ẹ̀ ni the fall of the Berlin Wall Ọlákúnlé Kóìkì tó bá sọ Ọlákúnlé máa ní tó bá sọ̀rọ̀ máa gbá etí ẹ̀ látòrí screen mi bíbá èmi náà ní sọmọ dákẹ́ àwọn èèyàn múra lẹ̀ kábíyèsí Elédùmarè ìwọ náà máa lọ múra mobilization la need Ọlákúnlé mọ̀ ní sọmọ dákẹ́ Kóìkì shut up ó ti lè sọ̀rọ̀ jù eléyìí tó fẹ́ play fún wa ni kò play má òun jẹ data wa Kóìkì òun jẹ data yín ó yẹ jẹgbẹ́ débẹ̀ tí o bá ń wá fídíò yẹn máa share link yẹn síta but wọ́n pè ní àwọn wo ló ń ṣe program yẹn wọ́n pe channel yẹn ní Democracy Now àwọn yẹn máa ń sọ gbogbo tó jẹ́ pé ikùn á máa rú tó bá ń gbọ́ pé ìyà tí Britain fi wá jẹ rèé ìwọ náà gbọ́n tó sọ òyìnbó ló fi sọ̀rọ̀ màá fast forward ẹ̀ síwájú nígbà tí bọ̀bọ̀ tí mo fẹ́ kẹ́ gbọ́n mọ̀ torí ìdí ọ̀dà wọn yẹn ó dà pé yẹn alákòóbá ló fẹ́ jẹ́ bọ̀ eléyìí mo fẹ́ kẹ́ gbọ́n tó sọ ẹ mọ̀ káwọn àwọn Caribbean yẹn àwọn Jamaica wọ́n máa ń di ẹrù sórí báyìí Rastafarian ẹ ṣáà mọ̀ Bob Marley a lè play ẹni ó ní copyright ẹ farabalẹ̀ kẹ́ gbọ́n tó sọ let's take it there ẹ jẹ́ àkọ́kọ́ gbélé no ilé kọ́ la fẹ́ mo fẹ́ gbé débi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí dábì ilé gangan mo fẹ́ ká jọ gbọ́ ìgbọ̀gbọ́ ibi tí wọ́n ti sọ̀rọ̀ now mo lè fẹ́ ká miss anything tó sọ ẹ jẹ́ kí ilé kọ́kọ́ sọ tiẹ̀ náà ilé kọ́ mo fẹ́ ká ṣùgbọ́n tó sọ ilé kọ́ mo ṣe fẹ́ ká gbọ́ tá sọ èyí tó gbé ẹrù sórí tó gbé ní Rastafarian bẹ́ẹ̀ ká gbọ́dọ̀ délé ìsọ̀rọ̀ náà á dákẹ́.
in the ownership and the operation of the torí mo fẹ́ ó bẹ́tà kí orú mú èmi kẹ́yìn gbọ́n tẹ́ ń sọ torí mo fẹ́ ẹ mọ̀ pé background mo dẹ̀ wà road trip láwà so mobile studio lọ́kọ̀ sáré bá mi àwọn tí mi ṣiṣẹ́ wọ́n sáré bá mi because ẹ̀ mọ̀ àwọn need the grand route sáré bá mi set up platform kékeré wọn ní Mr. Koiki àwọn èèyàn máa dúró dè yín lecture room ni lecture gbọ́dọ̀ máa lọ ẹ bá ń tilẹ̀kùn yẹn so mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí mi I can't do it alone Alhaji ní Koiki ó ti pẹ́ òun pẹ́ bí a tètè gbọ́ kínní torí Jamaica ń bínú lọ́wọ́lọ́wọ́ gbogbo wọn bínú ó yẹ jájọ gbọ́. Transatlantic, I prefer to call it, of the European slave trade, the movement of Africans into the Caribbean. And so we now see this movement, and even before Charles I, we can be addressing Elizabeth I, and we see this recurrence, of course, in the names that we're talking about. And so we now supposedly should be mourning the death of Elizabeth II and welcoming a Charles III. But we know them. We know these Charleses and we know these Elizabeths. So there's virtually no mourning for me at this moment. I'd also like to bring in Mutabaruka, the renowned Jamaican poet. Ilé gangan tí fóònù ẹ tó bá gbọ́ràn dáadáa gbèsè tí báyìí èmi àwa ṣàlàyé fún ẹ in tó sọ ní Yorùbá àsìkò tẹ eléyìí tẹ fi gbọ́ arákùnrin tẹ fi gbọ́ yìí mo bẹ̀ yín torí Ọlọ́run sórí fóònù yẹn increase the volume tv yẹn bá ń gbé sókè díẹ̀ èmi orúkọ bẹ́tà kò rú mú ẹ̀mí kẹ́yìn gbọ́n tẹ fi sọ mo ti ní kọ́ pa gbogbo fáànù yẹn farabalẹ̀ kò gbọ́n tó sọ wà wá rí i pé ìyá ti mú wá látara àkóbá àdábá tí Britain ṣe fún gbogbo wa gbọ́n tó sọ. Your response to the death of Queen Elizabeth and also the British Empire's relationship to Jamaica. Good morning. I am totally in agreement with the first speaker, and I don't even want to go back into slavery because a lot of people claim that Queen Elizabeth was not responsible for what her ancestors did. She herself said. Only mo kàn fẹ́ sáré ṣàlàyé díẹ̀ torí pé bó ṣe ń sọ̀rọ̀ patois ló fi ń sọ̀rọ̀ so lè má yí ọ̀pọ̀lọpọ̀ ó ní àwọn èèyàn kọ́kọ́ máa ń sọ pé Queen Elizabeth èyí tó kú yẹn pé kò mọ̀ kankan nípa slave trade ẹ máa gbọ́ ọ̀rọ̀ mùgọ̀ pé Queen Elizabeth kò mọ̀ kankan nípa slave trade àbí patois ló fi ń sọ̀rọ̀ but màá ṣàlàyé fún yín tó máa yí ẹ dáadáa ìwọ ẹ̀yin tó kù ẹ jẹ́ ká ṣe máa gbọ́ lọ. Slavery was legal at the time, so she don't really recognize what we in the Caribbean is talking about. No. We have to realize in 1952. Pé Queen Elizabeth ní ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ọmọ Yorùbá tó ń sọ pé slave trade kí ni nǹkan tẹ́ ń sọ kò yé wa just like bí àwọn Jamaica náà ṣe ń say the same thing. That was when she ascended the throne of England, and if you check the history between 1952 and now, you will see that even though slavery was abolished, but they what we call it redefined slavery and called it colonialism. And colonialism in this part of the world was represented by the throne of England. So we're not really talking now about an individual person. We're talking about a corporation, an institution, which is called. So tá bá ń sọ̀rọ̀ nípa slave trade torí pé ó ti mú mi torí ọ̀rọ̀ tá à ń sọ serious. A bá ń sọ̀rọ̀ kí yín alájà bẹ́ẹ̀ ṣe wọlé ìrọ̀rùn ló bá dé. Tá bá ń sọ̀rọ̀ nípa pé Queen Elizabeth ìran bàbá ẹ̀ ìran màmá ẹ̀ àwọn generation wọn ló kó wa sínú dààmú yìí. We have every right now to pull out or we die in Nigeria for what they created. Queen Elizabeth to apologize to fi kú fún kan tí àwọn because kò agree pé in táwọn ṣe yẹn ó wrong. Kò agree pé in tí ìran bàbá ẹ̀ ìran màmá ẹ̀ àwọn generation wọn ṣe fún ìran tiwa kò apologize títí tó fi kú. King Charles náà ti apologize. Òun lélẹ̀ wá ń sọ̀rọ̀ nísìnyí pé mo kàn ṣàlàyé fáwọn torí patois ló fi sọ̀rọ̀ ó lè má tètè yá àwọn èèyàn but màá the next time tá a bá máa gbọ́ fídíò yẹn mo ní ṣe analysis kankan mọ́ ẹ̀yà gbọ́ ni so that ẹ ti ní better understanding níbi tá a fi lọ ẹ jẹ́ ká continue. The monarchy of England that has totally devastated a lot of the progress we could have made if it wasn't for this what we call colonialism interpreted. Ìran Yorùbá ò bá ti lọ sókè ju bó ṣe wà lọ tí kò bá ń ṣe olórí burúkú ti Britain tó ṣe sílẹ̀ Yorùbá tó fi pè ní Nàìjíríà. Ilẹ̀ Yorùbá ò bá ti rìn jìnnà gan but we will be there. Ìtarakùnrin sọ yẹn pé àwọn ò bá ti progress ju báwọn ṣe wà lọ tí kò bá ń ṣe olórí burúkú colonization òfò tó gbé wá tó bá nǹkan jẹ́ ìwọ wá ń sọ̀rọ̀ Nàìjíríà tó bá mọ bí inú ṣe ń bí àwọn ilé nísìn inú ń bí wọn ju tèmi gan lọ. Bóun sókè bàbá àgbà. To us as slavery still. Now, we have to remember in our time there was the Mama uprising.
which is a very interesting case. Mau Mau crisis yẹn mo ti ṣe program lé lórí bí Britain ṣe bó ṣe pa àwọn èèyàn ní China ní Kenya not China apology wọ́n pa àwọn èèyàn King Charles lọ síbẹ̀ lẹ́yìn ìgbà tó di ọba yìí ó lọ sí Kenya kò apologize fún nǹkan tó ṣẹlẹ̀ ní Mau Mau bó ṣe pa àwọn èèyàn àwọn tó ń béèrè ẹ̀tọ́ wọn tá bá jáde fún rally tó bá fìbọn pààyàn kan Britain will be held responsible as well torí à ń sọ pé a fẹ́ dialogue ká lọ ẹ̀yin lẹ so papọ̀ ẹni ẹ̀ fẹ́ tu àwa fẹ́ tu tí wọ́n bá yìnbọn pa èèyàn kan tá bá jáde fún rally Britain fúnra rẹ̀ gan máa fara gbá for what is going to happen rally tá fẹ́ ṣe is a big rally kò ń ṣe rally tá à ń bá ń bọ̀ tẹ́lẹ̀ is a do or die wàá lọ dira wàá lọ ṣe gbogbo ohun tó bá gbà pé kí rally kí ó lè wà successful torí bàbá kí tó yẹ sọ pé a gbọ́dọ̀ tó ṣe rally míì mọ́ lẹ́yìn eléyìí o rò pé nǹkan kékeré ni gbóhùn sókè. That she was actually named Queen of England when she was in Kenya, and the cruel and wicked things that the British Army did to the African people there cannot be seen as just okay, that is just something, and she had never granted any sympathy or say anything that would say, well, you know, she have a kind of art. She refused to apologize till she died. Queen Elizabeth. Tó fi kú kò apologize fún nǹkan tí generation ẹ̀ ṣe fún Africa. We cannot fail what we've started. Let's go further. Was taking place. We look in South Africa during the apartheid system. The British is part of that wicked apartheid regime that devastated and killed thousands of Africans who was fighting for right to be a person in South Africa. And it was recently, even during the time of Mandela and Winnie Mandela, that we was told that they were still on the list of terrorist groups. And even though England and this Queen was ruling at that time, there was no effort to find out what is it they can do to alleviate the problems that confront African people in this part of the world. Now come to the Caribbean in this time. The Caribbean has been devastated. We know in history, one of the richest plantation owners, cane owners, was a man by the name of William Beckford. William Beckford got his riches and became one of the richest men in England in that time. And up to this day. Oh, le man on talk in plantation. On talk in plantation. Plantation mean pé sugar cane. Just like bí Fulani ṣe invade ilẹ̀ wa nísìnyí díẹ̀díẹ̀ wọ́n jẹ́ ká dáko àwọn lo arákùnrin tó dárúkọ yẹn òun wá láti England ó wá sí Caribbean wọ́n gbalẹ̀ wọn wọ́n wá ń lo ẹrú wọ́n fi ń produce sugar cane wọ́n wá kó lọ káàkiri àgbáyé wọ́n wá ń tà ó wá dolówó mo sọ láàárọ̀ yìí mo ní ntí Britain ṣe fún India òun ló lọ lọ́nkàn yẹn close to $80 trillion lọ research ẹ̀ kó padà kó nírọ̀ ni mo pa níbí báyìí tí mo figure tó ṣe fún tọ̀dọ̀ tiwa but the Indian close to $80 trillion value of owó tí wọ́n jí lọ́wọ́ India gbóhùn sókè brother mi àtúmọ̀ àgbọ̀lẹ̀ nǹkan sí but this time màá kọ́ clear straight without any interruption. When we recognize how much people died because of the institutionalized slavery that they call colonialism up to this day, the movement of our people especially in Jamaica now, where our constitution. Ọmọ iye mi tó bá lọ látara slave trade. So yẹn ọ̀dẹ́ bí wọn nù kò upset ẹ ká forget ẹ àwọn ìyá tọ́jú sómi àwọn bàbá tọ́jú sómi tó ń gbádùn ayé wọn níbi tó rọra wà tó wá di pé wọ́n kó wọn lẹ́rú wọn lọ ń dà wọn sórí omi. Was given to us by England through the hands of the so-called Bustamante and Norman Manley, who was recognized during that time in 1962 when Jamaica was supposed to be getting independent. They went to England and they got a constitution that is now part and parcel of what Jamaicans are supposed to live by. And when we look at that constitution, it does not include ownership of land in Jamaica. You want this? Constitution wọn bí wá láti England kò recognize the owner of the land. If there's another way tí mo fi lè fi òwú yìí sí etí yín etí ẹ yẹn kí n ti òwú yìí bọ̀ ọkọ tí ń bọ̀dì kí n wá gbọ̀n yọ kó lè bá gbọ̀n tí mò ń sọ. Mo ní
constitution tí Nàìjíríà máa kọ́kọ́ lò pé nígbà tó dá Nàìjíríà ní 1960 tó create England ni wọ́n ti dálẹ̀ sórí parliament orin yẹn ní UK yẹn jàǹbá tó ti ṣe káàkiri gbogbo àgbáyé kò ń ṣe kékeré ó lè mọ̀ náà ó débẹ̀ rí ó mọ bó ṣe ń lọ ìyẹn la ṣe ń ṣe lecture níbí báyìí kó lè bá yé wa ká lè bá mọ reason tá a ṣe fẹ́ jáde ìjọ ẹlòmíì tó bá ní ká jáde náà ó fẹ́ tiwa sẹ́nu kú àbí ń tẹ́ ń sọkọ́ nìyẹn wọ́n draft constitution fáwọn Jamaica láti England ní 1962 constitution yẹn ò dẹ̀ fún àwọn ọmọ nílẹ̀ ní right lórí ilẹ̀ wọn no kí là ń jà fún lẹ́nu ancestral land tó bá ti lose ilẹ̀ then you are nobody ilẹ̀ gangan ní nǹkan tó ń pè ní pé o lè má ṣe sọ pé èmi ni ọmọ nílẹ̀ kò ń ṣe ọmọ nílẹ̀ yìí tó ń jálẹ̀ gbàmọ́ yín lọ́wọ́ many people don't understand ẹ jẹ́ ká continue. By the people. If you go into the courts of Jamaica, it says the Crown versus Tom Shore or the Crown versus John Tom. That is what we have to face right now. Now, when you recognize that Jamaica is supposed to be an independent country, most Jamaicans say Jamaica are independent. That even though people say it's like when I say Nigerians are not independent, we don't have independence. Hey, shut up. Below the programming, because you can see I've got calls coming through, important calls. We have independent. How do you know we are not independent? Didn't you see when they do independence in Nigeria in 1960, October 1st? Let me take it back and let you listen. Let's listen. Poet, musician, your response to the death of Queen Elizabeth and also the British Empire's relationship to Jamaica. Good morning. I am totally in agreement with the first speaker. And I don't even want to go back into slavery because a lot of people claim that Queen Elizabeth was not responsible for what her ancestors did. She herself said that slavery was legal at the time, so she don't really recognize what we in the Caribbean is talking about. Now, we have to realize in 1952, that was when she ascended the throne of England. And if you check the history between 1952 and now, you will see that even though slavery was abolished, but they, what we call it, redefined slavery and call it colonialism. And colonialism in this part of the world was represented by the throne of England. So we're not really talking now about an individual person. We're talking about a corporation, an institution, which is called the Monarchy of England, that has totally devastated a lot of the progress we could have made if it wasn't for this what we call colonialism, interpreted to us as slavery still. Now, we have to remember, in her time, there was the Mama Uprising, which is a very interesting case because she was actually named Queen of England when she was in Kenya. And the cruel and wicked things that the British Army did to the African people there cannot be seen as just, okay, that is just something. And she had never granted any sympathy or say anything that would say, well, you know, she have a kind of art to what was taking place. We look in South Africa during the apartheid system. The British is part of that wicked apartheid regime that devastated and killed thousands of Africans who was fighting for right to be a person in South Africa. And it was recently, even during the time of Mandela and Winnie Mandela, that we was told that they were still on the list of terrorist groups. And even though England and this queen was ruling at that time, there was no effort to find out what is it they can do to alleviate the problems that confront African people in this part of the world. Now we come to the Caribbean in this time. The Caribbean has been devastated. We know in history, one of the richest plantation owners, king owners, was a man by the name of William Beckford. William Beckford got his riches and became one of the richest men in England in that time. And up to this day, when we recognize how much people died because of the institutionalized slavery that they call colonialism, up to this day, the movement of a people. Ẹ ká gba call tó ń bọ̀ yìí.
torí àsìkò wa ẹ̀gbọ́n sókè alàgbà wa tó ń pè. wọ́n kó ìkẹ́kọ̀ọ́ ọjọ́ mẹ́ta. ọjọ́ kan pẹ̀lú. ojú wa gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀. nǹkan tí mo kàn ní kí n advice àwọn ọmọ Yorùbá ní gẹ́gẹ́ bá a ṣe sọ ní last time pé oògùn tí wọ́n ń ṣe ó pọ̀ tí àwọn politicians tán ṣe sí orílẹ̀-èdè Nàìjíríà yẹn generally wọ́n ló ń ra àwọn èèyàn níyè because ó dàbí lady kan ṣe program kan ara àwọn skit àwọn náà ń pè ẹni lady yẹn wá sọ pé ọjọ́ tí àwọn ọmọ Nigerians pé tán bá ready fún àwọn politicians pé ọjọ́ yẹn pé Nàìjíríà ò ní gbà wọ́n là ó so gbogbo nǹkan tó fà á náà ni pé gbogbo nǹkan tó ti fẹ́ sójú afẹ́fẹ́ wọ́n màálù tí wọ́n ń jẹ wọ́n gbogbo ìdààmú wọ́n kólẹ̀ òun ò jẹ́ kẹ́ anybody kan rójú tu ara wọn ló ń fà á ló jẹ́ kí káwọn lè fẹ́ dìde láti ronú pé náà pé kán kọ̀yà fúnra wọn so bọ̀tá bá wá rí ború àwọn tí wọ́n dẹ̀ tún wá wà lábúrọ̀dù náà tó tún ní pé Nàìjíríà máa dà jẹ́ pé wọ́n mọ̀ ju statement yẹn náà lọ to me àwọn yẹn bó ṣe kúrú wọ́n jẹ́nu Nàìjíríà advice ni fún wọn pé kán fi abroad tán wà yẹn lẹ̀ kán kúkú lọ́mọ bá wọn forí rọ ní Nàìjíríà tán ló máa dà yẹn so that can just work way out kò fi lè dá torí wọn ò lè wà lábúrọ̀d ní wáyé kan wọn advice àwọn tó wà Nàìjíríà pé ó máa dá láì sí pé àwọn bá wọn gbé bẹ wọn mọ̀ kan tí wọ́n ń fèsì so àdúrà náà ní wọn Yorùbá ní máa máa gbà ìkọ́ lọ́n kó kóró wa lágbára láti fi ìjàjà bọ́ lọ́dún yìí so ó jẹ́ wọn rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run contribution yìí. ẹ ṣé àdúpẹ́ fún contribution yẹn ó ní weight torí àsìkò wa àti pé torí ilẹ̀ náà aago 10 fẹ́ lọ lò padà ṣe wa on transit torí pé à ń tẹ̀síwájú ìmọ̀ àtàwọn staff wa a ní ibi tí a ṣe ń lọ ní àsìkò tí a bá máa lọ mo kí gbogbo èèyàn wa ẹni tí arákùnrin tí à ń gbọ́ látẹ̀kọ̀ tó kàn fi ń ṣàlàyé ni pé Queen Elizabeth ó wà ní Kenya ní 1950 something nígbà tí wọ́n pè pé kó wá jọba nígbà náà ni a gbọ́ ní pé àwọn máúmáú àwọn kan náà tó ń béèrè fẹ́tọ̀ wọn wọ̀ fún wọn àwọn Jamaica nígbà tó kọ constitution wọn wọ́n make sure pé ilẹ̀ tó jẹ́ kó jẹ́ tiwọn wọ́n gbélé tẹlòmíì lọ́wọ́ ó rà pé gbọ́ mi just like bá ṣe ń witness ẹ̀ ní ilẹ̀ Yorùbá land lénìí ilẹ̀ Oòduà pé àwọn àjòjì oríṣiríṣi là ń rí tí wọ́n nífẹ̀ẹ́ sí ilẹ̀ wa kò dẹ̀ sí nǹkan méjì wọ́n ò lè kọ́lé sílùú tiwọn ọ̀dọ̀ tiwa ní ìsàlẹ̀ nílẹ̀ Yorùbá ní gbogbo wọn wá ń kọ́lé sí wọ́n ò lè gbé nílùú wọn wọ́n ṣe lọ gbé nílùú wọn bọ̀ nígbà tó yẹ pé wọ́n Nàìjíríà ní gbogbo wa àwa kẹ̀rẹ́ ibi ń pa wá àti talẹ̀ wa àti ta nǹkan ìbí wa fún wọn ìyẹn tẹ̀ dá ìbéèrè tí mo béèrè lọ́sàn-án àá tìtẹ̀lé lọ́la torí pé mo ní láti lọ nísìn ṣé kò ń ṣe pé àwọn ọba ilẹ̀ Yorùbá ti fi ilẹ̀ Yorùbá dájọ́ síbì kan ṣé kò ń ṣe pé wọ́n ti gba owó orí ilẹ̀ yẹn lọ́wọ́ àwọn ọba wa táwa kàn ń sọ pé a nílẹ̀ kó má jẹ́ pé àjọṣepọ̀ àdéhùn kan ti wà láàrin Fúlàní pẹ̀lú àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n gbọ́dọ̀ jáde láti wá clear àárín yẹn fún wa àmọ́ a kàn ń béèrè ni torí a kàn ń pariwo pé kí ló dé tọ̀ dá sí kí ló ṣẹlẹ̀ kí ẹ̀ṣẹ̀ wọ́n la ṣẹ̀ wọ́n ṣé kò ń ṣe pé ilẹ̀ Yorùbá gbogbo tí ilẹ̀ Yorùbá bá dé Ọ̀yọ́ ni Ògùn ni Èkó ni Ọ̀ṣun ni ìpínlẹ̀ Oǹdó ni ìpínlẹ̀ Èkìtì ìpínlẹ̀ Kogi ìpínlẹ̀ Kwara ṣé kò ń ṣe pé wọ́n ti fi ṣe nǹkan kan àwọn ti ṣètànà Sokoto I don't know ẹ jẹ́ ká kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tí a tún jọ darapọ̀ ní 2 hours ó máa ń dàbí pọ́jọ́ yẹn ò pẹ́ bọ́ ń pẹ́ àdúrà tá a máa gbà náà ni pé bí arákùnrin ṣe sọ kọ́pín ìlú yìí òun lọ́nà àbáyọ bọ́ ká tó máa lọ ẹja gbọ́ ilé yìí. Yorùbá tó bá kọ lọ́lá tó kàn lù ní ọkọ̀dọ̀rọ̀ sí ajínasẹ̀ tí jà wá jí gan ni. Yàrá tó fà kíkọ́rí táwọn ò ní tó kan náà lọ́rùn ìran aládé. Ó di dandan káwa pàápàá tẹ́rù ara wa pa kẹ́hìn sọ̀rọ̀ sókè lálálá wípé a ò ṣe mọ́ nínú ìwọ́de làmìlaka mẹ́kàrà lè tó bọ́ dẹ̀dẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Ìwọ́de làmìlaka àkọ́kọ́ irú rẹ̀ nílẹ̀ Yorùbá. Táwọn akọni wa, aṣáájú wa, òun tàwọn olórí ogun wa, generals wa gbogbo owó tán wámúwámú láti ṣáájú ó sì mọ kẹ́hìn sọ̀rọ̀ sókè wípé òmìnira ilẹ̀ Yorùbá di dandan pẹ̀lú àwọn ọ̀kọ̀ọ̀jọ̀ káàlàkálẹ̀ tó láti pèsè sílẹ̀. Táwọn lè sọ lórí afẹ́fẹ́ nítorí àwọn ṣègbésájò gbogbo tó wà láàrin
láàrin wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere àti ọmọ ìran aládé tí gbogbo wa ti jọ wá. ohun tá a fẹ́ ni pé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lókè òkun lọ múra sílẹ̀ de ìwọ́de làmìlaka tí ó wáyé nínú oṣù karùn-ún yìí. ẹ jẹ́ káwa náà gbáradì láti darapọ̀ mọ́ ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. torí tó bá ti gbẹgbẹgbẹ má gbé sẹ́kùlé mi ní o. bákan náà fún àwọn tó bá fẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú ohun kan tàbí kejì lórí ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. ẹ lè kàn sí wa látòrí www.yorubanationyouth.org fún àlàyé tàbí ìbéèrè síwájú. ẹ lè pè tàbí kẹ́wàsá Prophet Ayọ̀délé Olúgbòlúwa Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1-803-846-1116 tàbí Comrade Omiyo jẹ́ Omla Yorùbá Nation Youth Leader lórí +234-703-717-3355 Yorùbá Nation no going back. ìkéde ìdẹ́sẹ̀ tí gbọ́yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Yorùbá Nation Youth lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá. gbogbo ìgbìyànjú wa pé kò ní já sásán adélẹ̀ lérí àmọ́ a gbọ́dọ̀ ṣiṣẹ́ débẹ̀ ni freedom kò ń ṣe tán fúnyàn lọ́fẹ̀ẹ́. ẹ̀yin tí ẹ wà lórí WD tí bá gbára kúrò ẹ̀rí pé àwọn màálù tó wà níbẹ̀ yẹn àwọn màálù Fúlàní tó ń jọko káàkiri ilẹ̀ Yorùbá ni. ẹ jẹ́ ká gbìyànjú. ẹ̀yin tí ẹ wà lórí bíbà ẹ̀rí pé orí olókùn kọ́ ni o wọ́n ní orí adé ló ń jẹ́ gẹ́gẹ́ bí bàbá ṣe sọ fún wa. so orí adé là á máa pè é àgbọ̀dọ̀ tún pè ní orí olókùn mọ́. ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a mọ̀ òun náà la ṣe sọ pé tá bá délẹ̀ lérí iṣẹ́ ń bẹ tá máa ṣe. mo kí gbogbo yín o ẹni tá a bá dárúkọ fún dikun àbí ìdíkejì ẹ má fi ṣèbínú. gbogbo yín náà ni a mọ̀ pé wà lórí ètò pẹ̀lú wa. mo gbọ́dọ̀ lọ nísìnyí torí pé àwọn tíìmù wọ́n ti ń wáìn ní dáhùn pé ìrìnàjò wa ó sì ń tẹ̀síwájú. mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè. bẹ́ẹ̀ ni mo kí the YSDM tó jẹ́ agbẹnusọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri. without them àní lè ṣe so much. so adúpẹ́ lọ́wọ́ wọn fún iṣẹ́ takuntakun iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe. nígbà tí mo wá lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa olóyè ọmọdé yẹmọ Ìgbòho ṣá mo kí ajagun mo kí kọmíṣọlá kò gbọdọ̀ kú mo kí màmá tèmi náà mo kí gbogbo ìyá wa lọ́tún lọ́sì mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ mo kí gbogbo wa pé ẹ má yẹ ká bẹ̀rù ẹni tí ó máa ṣẹlẹ̀ ó ní kankan tí bàbá tú orí kan tó kọ what will be will be what will be will be bí abọ́ ṣe kọ́ nìyẹn what will be will be. àwa kọ́ la fi ṣe àwọn tó máa ṣe àwọn onílẹ̀ ló nílẹ̀ wọn but àwa physically has to be there. wọ́n ní ẹ má bínú pé mo fi pòwe wọ́n ní kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ yóò lè gbà kò sí tó ti ṣẹlẹ̀ rí. Sera what will be will be. The future is not ours to see. Sera. Bàbá ló ń pẹ̀lẹ́ fún mi lánàá. What will be will be. The future is not for ẹ bá mi kọ́ it's not our own to say. Ẹ bá mi kọ́ síta. Sera. What bàbá ló ń pẹ̀lẹ́ yó lánàá fún mi 90 years old. Ìwọ ń bẹ̀rù. Ṣé kí n tún fún yín ní encouragement? Ṣé mo pé bàbá Akíntóyè wọ ọ̀bẹ̀rù kankan ṣá? I keep watching him, I keep looking at him and he's not scared. Bàbá ní àwọn ti ṣe tán, àwọn ti ready. So kí wá ló ń bà wọ́ lẹ́rù tí bàbá 90 years old tó ń sọ pé òun ti ṣe tán. Sera, what will be will be. The future is ours. Máyì kẹ́lẹ́ kankan tún ẹ̀. Máyì kan gbé ní is coming. Ìgbà tí mò ń gbọ́ program àrólé 10:10 kí n tó wind down. Ṣẹlẹ̀ yìí tẹ máa ní ẹ fẹ́ báwo la lórí ti sọ ẹ fẹ́ deliver fún Tinubu ẹ fẹ́ deliver polling unit yín ẹ má waste time ara yín. God is our backup bẹ́ẹ̀ ni Elédùmarè is our backup Ògún is our backup Ọ̀ṣun is our backup Jésù Kristi is our backup. It's a peaceful rally. In tó bá mú wa ṣe rally ní London tí kò ń ṣe lẹ́wà tábàárí nísìnyí àwa àpá draft ẹ̀ síta ẹ tún kọ sí mi létí lẹ́ẹ̀kan sí. Sera what will be will be. Oye yìí bẹ́ẹ̀ so mo kí gbogbo alẹ́ nǹkan sí o. We were able to do a rally in London. Wọ́n ta gbogbo títì rẹ̀ fún wa. Ṣáwàlá ní UK ni ṣáwàlá nílẹ̀ yẹn. We travelled all the way from BBC. Ṣé orí YouTube lẹ́sìn mẹ́lẹ̀ ṣé YouTube ti yín àbí tèmi mo fẹ́ gbé wá sórí àmúṣe ni. When I was
lẹ́yìn Yorùbá máa dúró ẹlẹ́dẹ̀ apariwo adọ̀yọ̀ máma sọ pé ṣàti rẹ́dì ṣàti ní gbogbo nǹkan what will be will be ọmọ Yorùbá náà rẹ́dì ìwọ sọ pé àìtí rẹ́dì àìtí ṣetán lówó àwọn olóṣèlú yes lówó wọn ẹ̀yin tẹ̀ ń deliver polling unit fún wọn láti ọ̀gá tí ń deliver ilé mélòó ló ti kọ́ oúnjẹ mélòó ló ń jẹnu ilé ẹ̀ gbóhùn sókè ká tó máa lọ lẹ́ǹkan sí tó bá yọ ọ́díò yìí tẹ́ bá débẹ̀ kẹ́kọ̀ọ́ ni pé mò ń jó bóyá copyright ni ó dìgbà tá a bá parí program yìí it could take some days or weeks tó bá ti yọ àní lè máa lò mọ́ tó bá ti yọ àṣì máa lò lẹ́ǹkankan if otherwise ẹ máa gbọ́ ohun tèmi bọ̀ gbóhùn sókè arábìnrin yìí. The future's not ours to see. Que será, será. Bàbá ló sọ pé fíìmù ni kẹlẹ̀ mọ̀ kí bàbá kí tó yè intelligent man 90 years old èmi ò tẹ̀ gbọ́ ilé ìmú gbọ́ bàbá o ti ṣó pé fídíò yẹn orin yẹn copyright ni será ọ̀ṣà lè blọ́ọ̀kì tèmi what will be que será ẹ ti get it right máa sọ òyìnbó lórí social media máa sọ òyìnbó nínú Zoom ilẹ̀ yín lọ́ngbà lọ yẹn má tètè darapọ̀ mọ́ mo kí gbogbo ilé nǹkan sí o Koiki Media bringing the world closer to your doorstep Oranyola Masun all the way from Africa as we continue our journey we'll be back again when I don't know but my team will always be out there follow us on Twitter follow us on Instagram on LinkedIn tomorrow tàbá máa ṣe program ọ̀bí alọ́túnla àfi mọ̀ ṣé kò ń ṣe pé àwọn balẹ̀ Yorùbá wọ́n ti lo ilẹ̀ yẹn fún kankan ni wọ́n ṣe ń dákẹ́ tí wọ́n lè sọ fún wa torí mo ní nkí nǹkan tí ẹ bá filẹ̀ yẹn ṣe ẹ jẹ́ ká mọ̀ a máa rúbọ ni a máa bẹ Ọlọ́run ni a máa ṣe tutù ni a máa lọ lé àdúrà ni but ṣé kò ń ṣe pé ẹ ti gbé fáwọn Fúlàní tó jẹ́ ṣètàn of Sokoto ẹ jẹ́ ká tún pàdé nígbà tí Elédùmarè bá tún ní àjọpàdé good night from here and let's say mo dúpẹ́ o torí pé orin tí mò ń play lẹ́ǹkan yẹn lọ́ọ́ ṣe ń sọ pé fídíò yẹn yeah the video contains music or audio that may belong to somebody else àti rí àti gbọ́ Facebook gan náà like it alright that's fine thank you so much God bless Yoruba land God bless every one of us. Hello, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa show tán fún wa ní bíbá the baby of Yoruba nation wà ní BP ẹ káàbọ̀ happy new month happy new month gbogbo ọmọ Yorùbá tàtà àmàkẹ́tọ̀ àmà sọ fún yín wípé gbogbo ọ̀nà ni wọ́n ń gbà nílùú Nàìjíríà láti fi fìyà jẹ wá à ń sọ fún yín pé gbogbo ọ̀nà ni kò gbà work well ní ìlú Nàìjíríà ohun rere kan kò lè ti Jerusalem ìlú Nàìjíríà jáde ẹyẹ èèyàn ní náà láì ó ti wá ṣẹlẹ̀ o NNPC ẹ wá gbọ́ o bó ṣe ń ṣe yín ẹ wá gbọ́ àṣírí bí wọ́n ṣe ń fi NNPC lu jìbìtì ní ìlú Nàìjíríà kí ló dé ṣé wọ́n fi ṣe wọ́n ni ṣé wọ́n fi ṣe àwọn olórí ìlú Nàìjíríà ní ẹ̀yin ọmọ Yorùbá gbogbo ohun tá a ṣe ní ká mú ọkọ̀ mọ́ èjì ká wá wọ̀rọ̀ kan fi ṣàdánì gbogbo ohun tá a ṣe sọ wípé ká dá dúró nìyí gbogbo ohun tá a ṣe sọ wípé ẹ jẹ́ ká máa lọ nílọ títí wa gbogbo àṣírí bí wọ́n ṣe fi NNPC ń lù yín ní jìbìtì ẹ̀yin náà ẹ wo látìgbà tí Tinubu ti dé bẹ́ẹ̀ látìgbà tí Tinubu ti wà ń bẹ̀ ẹ wo itú tí NNPC tí wọ́n fi yín pa ẹ wo àrà tí NNPC fi yín dá ẹ wo nǹkan tẹ̀ ń là kọjá pẹ̀lú ọ̀rọ̀ owó epo wọ́n ní tó bá ti yọ subsidy epo máa wálẹ̀ Nàìjíríà go better Nàìjíríà kò do this látìgbà tí aláyé ti dáyé tó ti jẹ́ wípé kò sí ìjọba tó débẹ̀ ní ìlú Nàìjíríà tí kò yọ subsidy ààrà petrol ní 500 naira per litre ṣùgbọ́n nígbà tó dórí ti bàbá Jàgàbá the number one ògbóǹgẹ 419 ẹ ra petrol ní 1000 plus ohun rere kan kò dẹ̀ ṣẹlẹ̀ nílùú Nàìjíríà a gbọ́ pé dídà tó dà báyìí o tí epo fi dà báyìí o ohun rere tó ti pasẹ̀ jáde rèé o a gbọ́ pé nígbà tí pẹtrólù tó gbówó lórí o ní àtúbọ̀tán Nàìjíríà sunwọ̀n neku ń ké bí eku lẹyẹ ń ké bí ẹyẹ lọmọ ènìyàn ń fọhùn bí ọmọ ènìyàn a máa gbọ́ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kàkà bẹ́ẹ̀ ṣe ló máa ń burú kàkà bẹ́ẹ̀ ṣe ló máa ń fojoojúmọ́ koro ẹ wá gbọ́ àṣírí bí wọ́n ṣe fi NNPC bí wọ́n ṣe fi ń lò yín jìbìtì tó fi ń jalè ẹ kọ́kọ́ wá gbọ́ ná kó má dàbí àsọdùn ẹ kọ́kọ́ wá gbọ́ ẹ wá gbọ́ ẹ bá wa fún ètò yìí síta Yorùbá nation no going back ọmọ Yorùbá tàtẹ́ já lọ
ọmọ Yorùbá tẹ̀sẹ̀ jẹ́ dá dúró ojúmọ́ kan ìròyìn aburú ni ìròyìn aburú tó dẹ̀ ń gba master degree tí ìròyìn yẹn ń gorí ara wọn lẹ́sẹsẹ ní búburú tó ń di dọ́bù ní kọ́lọ́ àdánwò Nàìjíríà dọ́bù lógun ayé Nàìjíríà dọ́bù ní wá 419 tí wọ́n wù Tinubu fúnra rẹ̀ master degree ògbóǹtarìgì ọ̀gára ọlọ́ṣà òun ni Tinubu fúnra rẹ̀ mi ò sọ́rí láti sọ because olórí tó jẹ́ tí ìlú bàjẹ́ débi tí ìlú bàjẹ́ dé irú olórí bẹ́ẹ̀ ó yẹ kó sọ lóko pa ni irú olórí bẹ́ẹ̀ ó yẹ kí wọ́n sọ lóko pa ni kí ni nǹkan tí Nigerian citizen tí wọ́n lè fi proud 2 years on throne 2 good years on throne wọ́n ní ojú tó máa bá ní kalẹ̀ kò ní ti àárọ̀ ṣepin Tinubu ti lu ọdún méje lórí àléfà kàkà kéwì àgbọ́ndẹ̀ líle ló ń lé sí eré 2027 ẹlẹ́ẹ̀kejì òun ni Tinubu fojoojúmọ́ sá Tinubu ò sá eré pò kéèké ni mo tiẹ̀ lè ṣe láti fi jẹ́ kó rọrùn fún yín láti fi múnú yín dùn èmi tí mo sọ fún yín wípé bí President Bola Ahmed Tinubu àti gbogbo àwọn ìsọ̀gbé ẹ̀ tí wọ́n jọ ṣe ìjọba ní ìlú Nàìjíríà tí wọ́n bá rí 5 naira lọ́wọ́ aṣiwèrè wèrè tó ti gba master degree láti 20 to 30 years wọ́n rẹ́dí àti gbà gbọ́ mi kí Tinubu kó rí owó lọ́wọ́ wèrè tó ti ya wèrè láti 20 years tó bá mọ bó ṣe lè gba 5 naira yẹn lọ́wọ́ ẹ̀ wọ́n àgbà ẹ jẹ́ àgbọ́ o NNPC rẹ o àṣírí tú o gbogbo epo tẹ́ra 1,000 naira àṣírí ẹ̀rì ó yá ẹ wá gbọ́ ẹ wá gbọ́ o ẹ wá gbọ́ ẹ bá wa pín ètò síta ẹ bá mi pín. NNPC àṣírí tú pátápátá. ó tú àṣírí gidi tú. àṣẹ 419 ní ọ̀gá iléeṣẹ́ NNPC tẹ́lẹ̀ Mele Kyari ṣe fún gbogbo ọmọ Nàìjíríà. wọ́n ti gbé owó dọ́là ńlá wọgbó lọ o. níbi tí ọ̀rọ̀ iléeṣẹ́ NNPC dé dúró báyìí àwọn tí yóò ṣẹ̀wọ̀n yóò pọ̀ nínú àwọn lọ́gàálọ́gàá iléeṣẹ́ náà. abá ti ṣẹ̀wọ̀n ni. nítorí ohun aburú tí àwọn èèyàn náà ṣe fún àwọn ọmọ Nàìjíríà lápapọ̀ yóò pẹ́ gan kí orílẹ̀-èdè wa tó bọ́ nínú ìṣòro náà. ohun tí àwọn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ epo bẹntiróòlù àti bí àwọn ilé ìfọpo ti ń ṣiṣẹ́ ń sọ báyìí nìyẹn. láti ọjọ́ kejì oṣù kẹrin tó ṣẹ̀ṣẹ̀ parí yìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dá olórí iléeṣẹ́ NNPC tẹ́lẹ̀ Mele Kyari dúró àti àwọn ìgbìmọ̀ apàṣẹ iléeṣẹ́ náà àtìgbà náà ni ọ̀pọ̀lọpọ̀ àṣírí ti ń tú jáde ó sì hàn gbangba pé lílé tí Tinubu lé Kyari lọ yìí àfi bí ìgbà tí wọ́n sọ òkúta ńlá lu ládùúgbò tí wọ́n pọn omi ìdọ̀tí kúnú ẹ̀ bámú bí òkúta ti ba ládùúgbò yìí ní kinní ọ̀hún bú tí omi rírùn sì bẹ̀rẹ̀ sí túká sí gbogbo àdúgbò tí òórùn sì gba ibi gbogbo kan òórùn burúkú tó ń jáde láti iléeṣẹ́ NNPC báyìí òórùn tó le ní òórùn tó sì ti ń dá òkùnrùn sára orílẹ̀-èdè Nàìjíríà láti ọjọ́ ìwáni. lọ́sẹ̀ tó kọjá yìí àwọn ajìjàgbara kan dìde àti àwọn tí ọ̀rọ̀ Nàìjíríà ká lára wọ́n lọ sí ọ́fíìsì mínísítà ètò ìdájọ́ fún orílẹ̀-èdè yìí Lateef Fagbemi tí wọ́n sì ń pariwo níbẹ̀ pé kò sí ṣíṣe kò sí àìṣe àfi kí wọ́n gbé ìgbìmọ̀ oníwádìí ńlá kan dìde kí ìgbìmọ̀ náà sì wádìí Kyari àti àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ nítorí gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé gbogbo àwọn aburú tó ṣẹlẹ̀ níléeṣẹ́ NNPC láti ọjọ́ ìwá Kyari àtàwọn èèyàn ẹ̀ ló wà nídìí ẹ̀ àmọ́ kì í ṣe ìgbà àkọ́kọ́ tí irú èyí yóò wáyé nìyẹn o nínú oṣù kọkànlá ọdún 2024 àwọn aráàlú kan náà dìde wọ́n lọ sí olú iléeṣẹ́ NNPC wọ́n sì fi ẹ̀hónú wọn hàn níbẹ̀ wọ́n ní àfi kí ìjọba wá béèrè bí wọ́n ti ná owó tó lé ní tírílíọ̀nù 64 náírà ìyẹn owó tí wọ́n ní àwọn fi tún àwọn ilé ìfọpo Nàìjíríà ṣe tó sì hàn gbangba pé kò sí èyí tó ṣiṣẹ́ nínú àwọn ilé ìfọpo náà àmọ́ tí wọ́n ń purọ́ fún aráàlú pé àwọn ilé ìfọpo náà ti ń ṣiṣẹ́ níbi tí wàhálà ti fẹjú mọ́ àwọn ọ̀gá NNPC yìí lọ́wọ́ nìyẹn ibi tí wàhálà náà ti bẹ̀rẹ̀ ni pé kò sí ọdún kan báyìí tí àwọn ọmọ Nàìjíríà kì í ní ìṣòro epo bẹntiróòlù láti bí ọdún 10 sásìkò yìí lójijì ní ìdààmú náà yóò kàn dé tí gbogbo ilé epo yóò kún fún mọ́tò tí àwọn aráàlú yóò sì máa bára wọn ja ìjà àjàkú akátá nílé epo
nígbà tí àwọn elépo kò bá ta epo tí wọ́n á ní kò sí epo mọ́tò rárá nígbẹ̀yìn wọn yóò fi owó kún owó epo náà ní kò sí ohun méjì tó ń fa làásìgbò yìí fáwọn èèyàn ju pé ilé ìfọpo mẹ́ta ní Nàìjíríà ní tó jẹ́ owó ńláńlá ni wọ́n fi kọ́ wọn ọ̀kan wà ní Pọ́tà èkejì wà ní Buwari ẹ̀kẹta sì wà ní Kaduna àmọ́ láti bí 20 ọdún nílẹ̀ yìí kò sí ẹyọ kan báyìí tó ṣiṣẹ́ dáadáa rí nígbà tó sì di bí ọdún 10 sẹ́yìn wọ́n kúkú ti gbogbo ẹ̀ pa wọ́n ní wọ́n fẹ́ máa tó ṣe Dangote lówó ṣe bẹ́ẹ̀ ni wọ́n tó refinery ṣe lójoojúmọ́ bẹ́ẹ̀ ni wọ́n ya owó ńláńlá sọ́tọ̀ láti fi tún àwọn ilé ìfọpo wọ̀nyí ṣe lọ́dọọdún tí àwọn ọ̀gá iléeṣẹ́ NNPC sì ń pariwo pé kìnní náà kò ní pẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ṣùgbọ́n bí wọ́n bá sọ pé kìnní náà yóò ṣiṣẹ́ lọ́dún yìí nígbà tọ́dún náà yóò bá fi parí ni wọn yóò padà sọ pé àwọn sọ́ọ̀rì kò tún ṣiṣẹ́ mọ́ ọdún tó ń bọ̀ ni lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ owó bẹ́ẹ̀ látọjọ́ pípẹ́ àgàgà láti ọdún 2019 nígbà tí wọ́n ti fi ọkùnrin tó ń jẹ́ Mele Kyari yìí ṣe olórí iléeṣẹ́ NNPC níbi wàhálà wọn yìí ni wọ́n fún ọkùnrin olókòwò tí wọ́n ń pè ní Aliko Dangote ní ìwé àṣẹ láti kọ́ ilé ìfọpo ìyẹn lẹ́yìn tó ti gbìyànjú láti ra ilé ìfọpo Warri àti ti Kaduna tíjọba Ọbásanjọ́ tà wọ́n fún un ṣùgbọ́n tí ìjọba Yar'Adua dé tí wọ́n ní kò rà á dáadáa tí wọ́n sì dá owó ẹ̀ padà fún un lójú NNPC yìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí kọ́ ilé ìfọpo Dangote wọ́n sì kọ́ tán láàrin ọdún 8 péré ni wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́ nínú oṣù karùn-ún ọdún 2024 yàtọ̀ sí pé iléeṣẹ́ NNPC ló fún Dangote ní ìwé àṣẹ àwọn náà ra ìpín ìdókòwò ìyẹn shares nínú ilé ìfọpo Dangote yìí ìyẹn ni pé àwọn náà ní níbẹ̀ èyí ni gbogbo ayé ṣe rò pé àti NNPC àti ilé ìfọpo Dangote wọn yóò jọ ṣiṣẹ́ pọ̀ fún dáadáa ọmọ Nàìjíríà ni àmọ́ ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ rárá o nítorí nígbàrà tí ilé ìfọpo Dangote ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ni wàhálà ti bá wọn ní NNPC nítorí kò yé wọn bí iléeṣẹ́ tuntun náà yóò ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ nígbà tí ilé ìfọpo tàwọn tí àwọn ti fọdún 10 náwó lé lórí kò ṣiṣẹ́ wọn ni wọ́n bá bẹ̀rẹ̀ sí gbégi dínà fún wọn nílé iṣẹ́ Dangote gbogbo ohun tí àwọn Dangote bá fẹ́ ṣe ní NNPC yóò ní kò ṣeé ṣe èyí tí wọ́n bá sì rí i pé àwọn kò lè dènà dè wọ́n nídìí ẹ̀ wọn yóò bà kinní náà jẹ́ bí wọ́n bá ti ń ṣe é lọ nígbà tí yóò fi di oṣù méjì lẹ́yìn tí iléeṣẹ́ Dangote bẹ̀rẹ̀ sí ta epo bẹntiróòlù lọ́jọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2024 iléeṣẹ́ NNPC kéde pé ilé ìfọpo tàwọn náà tó wà ní Pọ́tà tí kò ṣiṣẹ́ láti ọjọ́ yìí ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ o wọ́n sì ní kí ìjọba àti àwọn èèyàn ńláńlá máa bọ̀ kí wọ́n wá bá àwọn ṣí ní ọjọ́ 26 oṣù kọkànlá ọdún 2024 gbogbo ayé ló yà lẹ́nu pé irú májíìkì wo rèé ohun tí kò ṣiṣẹ́ láti ọdún 10 sẹ́yìn ti bẹ̀rẹ̀ iṣẹ́ àmọ́ inú àwọn èèyàn dùn pé irú nǹkan bẹ́ẹ̀ wáyé lójú ẹ̀mí àwọn rìfáínárì àwọn NNPC fẹ́ máa ṣiṣẹ́ àmọ́ ká sọ pé wọ́n ṣí ilé ìfọpo náà lónìí yìí nígbà tó di ọjọ́ kẹta àwọn ará abúlé tí iléeṣẹ́ náà wà jáde láti sọ pé irọ́ burúkú ni NNPC máa pa wọ́n ní epo tí wọ́n gbé jáde lójú gbogbo ayé lọ́jọ́ yẹn kì í ṣe èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fọ́ o epo tó ti wà nílẹ̀ níbẹ̀ tipẹ́tipẹ́ ni àti pé rìfáínárì tí wọ́n ń pariwo pé ó ti ń ṣiṣẹ́ yìí kò máa ṣiṣẹ́ kí á làwọn ọ̀gá NNPC àti àwọn tí wọ́n sanwó ìpolongo fún bẹ̀rẹ̀ ariwo wọ́n ní àwọn kan ló rán àwọn èèyàn náà láti bà orúkọ NNPC jẹ́ kó lè dùn àwọn kan nílé iṣẹ́ Dangote ni àwọn míì ní rárá wọ́n ní àwọn PDP ni àwọn tí kò fẹ́ kí ìjọba Tinubu ṣe àṣeyanjú kankan ọ̀rọ̀ náà di ohun tí iléeṣẹ́ Punch gbé oníròyìn dìde láti fọgbọ́n lọ yẹ ibẹ̀ wò lóòótọ́ ìyẹn sì lọ ó rí pé kò sí iṣẹ́ kankan tí wọ́n ń ṣe níbẹ̀ ibẹ̀ dá páropáro bí òde orò ni oníròyìn náà padà dé wọ́n sì gbé ìròyìn ọ̀hún jáde síbẹ̀ náà Mele Kyari àti àwọn ọmọọṣẹ́ ní àwọn èèyàn náà kàn fẹ́ bà àwọn lórúkọ jẹ́ ni pé ilé ìfọpo náà ń ṣiṣẹ́ lọ bí àrìrà ẹni tó bá débẹ̀ ló lè sọ Olúfẹ́mi Ṣónáyẹ tí ṣe alukoro iléeṣẹ́ NNPC gbé ẹ̀wù ìjà wọ̀ bó ṣe ń ta bágbá ló ń ta báwo ó ní ta ni yóò ní iléeṣẹ́ àwọn kò ṣiṣẹ́ lójú méjèèjì ló fi ń ṣiṣẹ́ o ìwọ̀nba tó sì kù kó di ọ̀kan lára àwọn ilé ìfọpo ńlá àgbáyé àwọn ti fẹ́ yanjú ẹ̀ ohun gbogbo yóò sì kọ́ńtò bí àṣà àwọn olóyìnbó
àmọ́ àgbàlagbà kì í rékú kó da lámùrẹ́ ọkùnrin agbẹnusọ tó jáde fún ìlú náà sọ pé kí làwọn yóò bà NNPC lórúkọ jẹ́ sí pé tí ilé epo náà bá ṣiṣẹ́ ṣé bí oríire àwọn ni nígbà tó jẹ́ okòwò ńlá ni yóò máa mú fún àwọn ní agbègbè àwọn nítorí kátàkárà tó máa ń wáyé níbẹ̀ àmọ́ ohun tí àwọn ń sọ ni pé kìnínní náà kò ṣiṣẹ́ iṣẹ́ kankan kò sì lọ níbẹ̀ mọ́ láti gbà tí wọ́n ti ní àwọn tí ó fọ epo ní Nàìjíríà. pẹ̀lú ìyẹn náà àwọn NNPC kò gbà wọ́n bẹ̀rẹ̀ sí yí owó ńláńlá jáde fáwọn èèyàn àwọn akọ̀ròyìn tí wọ́n wá ohun tí wọ́n yóò jẹ nìkan sì bẹ̀rẹ̀ sí gbé oríṣiríṣi jáde bẹ́ẹ̀ ni ìpolówó ń lọ lọ́tún lósì pé NNPC ti jíǹde iṣẹ́ sì ti bẹ̀rẹ̀ pẹrẹwu. ṣe gbọ́ lórí rọ́. ẹnìkan tí ara fu sọ̀rọ̀ yìí ní ẹ bọ́ra òwú fúnra ẹ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ẹni tó sọ pé mo mọ ìwà ara lé mi kì í ṣe é bú tóbi tó bá jí ọ̀rọ̀ NNPC ni òun mọ̀ wọ́n tinú tẹ̀yìn ó sì mọ̀ pé rẹ̀fánárì tí wọ́n ń pariwo yìí kò tí ì lè máa ṣiṣẹ́ bí wọ́n ti ń gbé e kiri. ó ní Fẹ́mi Ṣọ́nàyẹ yìí bá tún bínú alukoro àgbáyé ó ní kí l'Ọbásanjọ́ ń sọ yìí pé àlémù kò yé àgbà o àmọ́ kí àgbà náà má ṣe nǹkan àlémù o kí Ọbásanjọ́ má dá sí ohun tí kò bá mọ̀. NNPC ìgbà tí òun ṣèjọba ti yàtọ̀ sí NNPC àsìkò yìí orúkọ àwọn ni wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ àfi bí Ọlọ́run ọba ó ní ọ̀rọ̀ náà kò le rárá kí Ọbásanjọ́ máa bọ̀ kó wá wo ilé ìfọpo àwọn òun náà yóò sì rí pé rìfánárì tó ń ṣiṣẹ́ ní tàwọn. inú bí Ọbásanjọ́ náà ó ní irú ọ̀rọ̀ àrífín wo lọmọ yìí ń sọ pé tí NNPC bá fẹ́ pe òun láti wá wo ilé ìfọpo wọn kì í ṣe ọ̀nà tí wọn yóò fi pe òun nìyẹn bí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ kí òun wá kí wọ́n pe òun lọ́nà tó tọ́. NNPC náà gbọ́n wọ́n yà kúrò nídìí ẹ̀ wọ́n kò jẹ́ bá Ọbásanjọ́ wí kinní kan mọ́ àmọ́ láti fi hàn Ọbásanjọ́ pé ẹ mọ́ ti kúrò níye tí à ń tà á pé NNPC ti dìde lóòótọ́ wọ́n kéde pé ilé ìfọpo wọn tó wà ní Warri náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ o pé kò sí tàbí ṣùgbọ́n nínú ẹ̀ mọ́ pé NNPC yóò lè fún gbogbo Nàìjíríà ní epo tí wọ́n bá nílò lẹ́ẹ̀kan. ọgbọ̀n ọjọ́ oṣù kejìlá 2024 ni wọ́n ní ilé ìfọpo ti Warri yìí bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n sì ní ètò gbogbo ti tò níbẹ̀ kò sí kinní kan tó tún jọ ẹja lórí iyán mọ́ bí ẹkùn bá sì dára kan tí wọ́n bá ní kò jọjú kí ológìní náà dá tiẹ̀ káwòrán. iléeṣẹ́ Dangote ni wọ́n ń pòwe mọ́ yẹn o àti àwọn bíi Ọbásanjọ́ tí wọ́n ní NNPC ń parọ́ kí náà kò ṣiṣẹ́ ṣùgbọ́n gbogbo ohun tí wọ́n ń ṣe yìí gbogbo wọn lè lásán ni o irọ́ ni wọ́n ń pọ́n léwé tí wọ́n sì ń tà fún gbogbo ọmọ Nàìjíríà. ìdí ni pé ọ̀rọ̀ náà ti sú àwọn èèyàn wọn kò mọ ẹni tí wọn yóò gbàgbọ́ mọ́ nítorí NNPC ń náwó burúkú lórí ìpolongo gbogbo àwọn èèyàn tí wọ́n sì lẹ́nu ni wọ́n ń fowó tàbí iṣẹ́ tó lówó lórí rà sọ́dọ̀ wọn tí wọ́n ń bá wọn pariwo pé NNPC refinery ti ń ṣiṣẹ́ bí efele bẹ́ẹ̀ kìnní náà kò ṣiṣẹ́ kan pẹ́ẹ́ bí wọ́n ti ń parọ́ yìí bẹ́ẹ̀ ni wọ́n fi ọwọ́ kan bà ti ilé ìfọpo Dangote jẹ́ wọn kò fẹ́ kí aráàlú gbádùn ohun yòówù tí iléeṣẹ́ náà bá gbé wá bá wọn àwọn ra epo wọlé láti òkè òkun ni o wọ́n sì ń parọ́ fún gbogbo Nàìjíríà pé epo tí àwọn ń fọ̀ ni ọ̀tọ̀ ni wọ́n ní epo tí Dangote ń gbé síta kò kún òṣùwọ̀n nígbà tí irọ́ ìyẹn já wọ́n ní epo tí àwọn ń tà ní owó náírà fún ó ń ta epo náà sẹ́yìn òdì ni wọ́n bá láwọn kò ní í fi náírà ta epo rọ̀bì fún un mọ́ kó máa wá fi dọ́là rà á lọ́dọ̀ àwọn bí wọ́n ti ń lé wọn nígbà bẹ́ẹ̀ ni wọ́n ń kó sáwo ọ̀rọ̀ náà sì dàrú mọ́ àwọn náà lójú ṣé òkòtó irọ́ kìí pẹ́ já bàbá ń bá rí ibẹ̀ ni pé ẹni tó na ìka kan sọ́mọlàkejì mẹ́rin tó kù yóò máa jẹ́ tiẹ̀ ní bí wọ́n ti dojúkọ Dangote tí wọ́n ń bá a jà yìí wọn kò rójú ráyè gbọ́ tiwọn mọ́ torí àwọn náà ra epo láti ilẹ̀ òkèèrè ni bẹ́ẹ̀ lówó epo kò sì wálẹ̀ bó bá já wálẹ̀ lónìí yóò tún lọ sókè lọ́la torí bí Dangote bá ní òun dín owó epo kù àwọn náà yóò sáré ṣe bẹ́ẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe tí wọ́n fọ̀bẹ gé ara wọn lójú abẹ́. àṣẹ yàtọ̀ sí pé wọ́n ra epo wọlé láti òkè òkun ni ilé ìfọpo pọ́tà tí wọ́n ń pariwo pé ó ń ṣiṣẹ́ kò ṣiṣẹ́ gidi kan iṣẹ́ tó ń ṣe níbi kí wọ́n ní kéèyàn máa pọn garawa omi 10 wá lójoojúmọ́ àmọ́ kó jẹ́ garawa 4 ló ń pọn 40% ní iṣẹ́ tí NNPC ń ṣe
àmọ́ Kyari àti àwọn ọmọọṣẹ́ ẹ̀ pariwo fún gbogbo ayé pé epo tí àwọn ń fọ̀ lé ní garawa 10 àwọn sì ti dàràbà nínú epo fífọ̀ níta wọn. Iléeṣẹ́ ti Warri tí wọ́n ṣí níparí oṣù kejìlá sì rèé ìyẹn òṣìṣẹ́ oṣù kan tó fi pàfùká nítorí lọ́jọ́ 25 oṣù kínní ọdún 2025 wọ́n ti dẹnukọlẹ̀ gbogbo ọ̀nà ló fi fìyà jẹ wá lóye. ohun tó bà yàn nínú jẹ́ ni pé àṣírí gbogbo eléyìí kò tú títí di ọjọ́ kejì oṣù kẹrin tó ṣẹ̀ṣẹ̀ parí tí ààrẹ Bọ́lá lé Kyari dànù lẹ́nu iṣẹ́ náà. Nígbà náà ni àṣírí oríṣiríṣi bẹ̀rẹ̀ sí tú tí àwọn ìwé àkọsílẹ̀ oríṣiríṣi bẹ̀rẹ̀ sí jáde bíi bílíọ̀nù kan owó dọ́là tí wọ́n fi tún ilé ìfọpo Warri ṣe ti wọgbó atúbà yìí o nítorí kí náà kò ṣiṣẹ́ rárá mọ́ kò sì lè ṣiṣẹ́ kan èyí tí wọ́n ná ní NNPC náà sàrà lásán ni gbogbo owó yìí níjọba wá fẹ́ wádìí báyìí ohun tí wọ́n sì ṣe lé àwọn ọ̀gá ilé ìfọpo ti Warri àti ti Port Harcourt nìyí wọ́n ṣẹ̀ṣẹ̀ lé wọn lẹ́nu iṣẹ́ lọ́sẹ̀ yìí ni ìjọba ti láwọn yóò wádìí Mele Kyari fúnra ẹ̀ àwọn yóò wádìí àwọn ọmọọṣẹ́ ohun tí gbogbo aráàlú sì ń pariwo báyìí ni pé àfi káwọn èèyàn yìí ṣẹ̀wọ̀n kó lè jẹ́ ẹ̀kọ́ fáwọn aláṣẹ iléeṣẹ́ NNPC tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn kí àwọn náà má tún bẹ̀rẹ̀ sí dá oríṣiríṣi àrà fáráàlú kí wọ́n sì má fi àsìkò tiwọn náà kó owó jẹ kì í ṣe pé Nàìjíríà kò dáa o àwọn èèyàn tí wọ́n ń gbé iṣẹ́ ìlú lé lọ́wọ́ àti àwọn tí wọ́n wà nípò gíga ni wọ́n sọ orílẹ̀-èdè yìí dèrò ẹ̀yìn lójoojúmọ́ kí Ọlọ́run ọba tó lọ́jọ́ òní kó wa yọ lọ́wọ́ wọn kí àṣírí gbogbo aṣebí sì tú pátá kí gbogbo ẹ̀ lúlù tó bá fàjò forí ara ẹ̀ pé Ọláìwọlá alága ló yẹ àṣírí ẹ̀yin bàbá òun lẹ tún ti gbọ́ yìí o. fún àṣà àti ṣe Yorùbá World Center. òun lẹ tún ti gbọ́ yìí ẹ̀yin bàbá wa sọ fún mi ọ̀nà wo ni wọn ò gbà fi ń já àwọn èèyàn lólè ṣe rí pé ojoojúmọ́ ni wọ́n ń wa ọkọ̀ Nàìjíríà sínú rà wọn ò fi jókòó wá ìṣerere fún ìlú yẹn gbogbo àwọn Nigeria politicians pátápátá from up to down ó lè gidi ni wọ́n Tinubu tó léyàn kúrò wípé kò ṣe dáadáa tó dá dúró ọ̀gá iléeṣẹ́ NNPC dúró Tinubu fúnra rẹ̀ bí lèrè pé ibo ló bìlọ́ǹgì sí ìjó ṣe ti mẹ̀kúnnù ṣe bóun ló sún wa débi tá a dé kí ni akitiyan lórí ọ̀rọ̀ epo tó fi di ohun tààrí epo ní 1,000 naira per litre ṣé bó ṣe bá ní ṣe bó ní nǹkan tóun náà ń benefit ní bẹ́ẹ̀ mọye oil company tí Tinubu ní ni ẹ̀yin èèyàn ṣé mọye oil company tí Tinubu ní ni lókè òkun ṣe fẹ́ ka iye ilé epo tí Tinubu ní kò ṣe kà gbogbo epo tí ẹni tó ń import wọ Nàìjíríà àti ilé epo Tinubu ló ti ń gbé wá àti àwọn ilé epo ẹ̀ ni wọ́n ti ń move wọn wá sí ìlú Nàìjíríà ní òbítíbitì owó ní owó iyebíye tẹ bá wá gbọ́ wípé ó léèyàn kan ó ṣe kinní kan ẹ má jẹ́ kí yẹn move fún yín ọmọ Yorùbá tàtà ẹ má jẹ́ kí yẹn fi yín lọ́kàn balẹ̀ pé Tinubu máa ṣe dáadáa fún yín ẹ má rí yẹn ní rí wípé ti rí mẹ̀sáyà Tinubu ò ṣe mẹ̀sáyà wà Tinubu kò kí ń ṣe mẹ̀sáyà ọmọ Yorùbá Tinubu ò kí ń ṣe mẹ̀sáyà ọmọ Nàìjíríà tí Tinubu bá jẹ́ mẹ̀sáyà wa ni gbogbo nǹkan tó wọ́n Tinubu ò ní lo 1 year níbẹ̀ tá ti dẹ́lẹ̀ padà àbí kí gbogbo etí ẹ̀ wá wà ní bó ṣe bá kó má wọ́n sí kó wá máa ṣiṣẹ́ lé lórí bí gbogbo ẹ̀ ṣe máa wá lọlẹ̀ ṣèbádéhùn tí Tinubu ṣe fún wa ni wípé tóun bá débẹ̀ àwọn máa sọ ọ̀wọ́n di ọ̀pọ̀ ṣe làwọn wá sọ ọ̀pọ̀ di ọ̀wọ́n èèyàn mélòó ló lè ra rice of bag of rice ní 50,000 sí èèyàn mélòó ló lè ra 1 litre of petrol ní 500 naira or 700 níbo lẹ ti fẹ́ rí Tinubu débẹ̀ tán ó sọ ọ̀wọ́n ọ̀pọ̀ tá à ń jẹ because èmi ṣì ra bag of rice 40,000 38,000 ní Nàìjíríà ọ̀pọ̀ ni ẹ gbàgbé ọ̀pọ̀ là ń rà nígbà yẹn ta rò pa rọ̀ wọ́n Tinubu wá débẹ̀ tán ó wá sọ ọ̀pọ̀ tá à ń rà nígbà yẹn ó sọ di ọ̀wọ́n gbogbo èyí tẹ bá wò pé Tinubu ṣe ní bẹbẹ ó ń change àwọn ọ̀gá kan ó ń repost àwọn kan ẹ̀yin ọmọ Yorùbá géèmù ní kinní yìí ẹ jẹ́ kí yẹ̀yí kò ṣe
Tinubu ò ní nǹkankan tó lè benefit wa, kò ní oore kankan tó lè ṣe fún wa. Owó rere kankan kò lè tipasẹ̀ Tinubu. President Bola Ahmed Tinubu, mo repeat. Owó rere kankan kò lè tipasẹ̀ President Bola Ahmed Tinubu jáde citizen of Nigeria. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Mo fọwọ́ ìsọ̀yà. Mo sọ with my full chest. Àfi kó ní kálukú kó dá dúró. Kọ́lọ́ mú gbé ọmú ìyá ẹ̀. Ẹ wo bí ó ṣe tàn wá. Ẹ wo bí tabára wa lọ́jọ́ tòní. Ẹ wo ipò tí a wà. Hospital dà kò sí. Free education kò sí. Kò sí wípé aláboyún lóyún o. Ó lọ sí antenatal. Ó lọ fún free antenatal. Kò sí nílùú Nàìjíríà. Òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ aláboyún kó máa kú toyúntoyún nígbà tí wọ́n bá fún wọn ní bíìlì òbítíbitì ní hospital tí ò síbi tó ti fẹ́ rí owó. Ẹlòmíì gan ó máa lóyún mi mistake báyìí. Owó tó máa fi abort ẹ̀ kò sí. Owó tó máa fi abort ẹ̀ kò sí. Àdẹ̀lẹ̀ ti torí ẹ̀ka ní káwọn èèyàn máa gbádùn ara wọn. Body will ask. Ẹ gbàgbé òṣì. Ẹyẹ tó àwọn èèyàn. Àwọn ìyá wa gan tó ti dàgbà gan ẹ̀kọ̀ọ̀kan gan brain wọ́n máa ṣí wọ́n máa rántí ìgbà yẹn táwọn ṣe ń jẹ banana táwọn jẹ kùkúmbà. Wọ́n máa rántí. Àwọn bàbá tó ti wọ 90 years. Ara wọn sì ṣe kíni, ó ṣe dìde, ó bèrè kíni. Because ẹlòmíà ni ẹ ṣe yẹ káwọn èèyàn máa fúnra wọn lóyún. Wọ́n ṣe ní fúnra wọn lóyún nígbà tí wọn kì í ṣe òkúta. But ẹ wo Nigeria of nowadays kò sí kankan láti ìgbà tí aláyé ti dáyé. Àti ìgbà tí ìyá mi ti bí mi sáyé, mi ò gbọ́ bí kí ìyá mi sọ fún mi pé àwọn lọ fún free antenatal. Títí tí mo fi débi tí mo dé. At age of 20 years mi. Báwo ni kẹ́ máa gbé yẹn kiri, mo ju content ilẹ̀ fún yín nìyẹn 20 years náà ni. At age of 20 years tí mo wà yìí, tí mo fi pé 20 years tí mo pé yìí, mi ò gbọ́ rí pé mọ́mì mi lọ sí free antenatal. Tèmi náà fi wá pé 20 years tí mo fi dẹni tó jẹ kùkúmbà, jẹ banana, tí mo fi produce, tí mo ń bímọ. Mi ò lọ fún free antenatal nílùú Nàìjíríà. Ṣó yẹ kó dà bẹ́ẹ̀? Kò sí nǹkan kankan. Ìyẹn lásán ó yẹ kó máa jẹ́ ìtìjú fún àwa tá pé àwa lọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó yẹ kó máa jẹ́ ohun ìbànújẹ́. Ó yẹ kó máa jẹ́ ohun ìríra láti lè sọ lánàá sọ wípé I'm from Nigeria. Gbogbo orílẹ̀-èdè ni wọ́n mọ orílẹ̀-èdè tí a ti wá. And they know the kind of leaders that we have. That all our leaders, they are 419. All Nigeria politicians, they have master degree in 419. They have master degree. Among all the whole nation, all the whole country. Let's talk about the country, not nation. Ìlú kan ló ń jẹ́ nation, country kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo country, I'm talking about the whole country. Tí Ẹlẹ́dùmarè dá. Àwọn Nigeria politicians nìkan ni wọ́n gba master degree 419. They mess up that country. They turn that country upside down. I cannot proud of Nigeria as my country. Same thing to other people in that country. Gbogbo ọ̀nà ni wọ́n fi ń jalè. Now look at it. Tinubu tó lè máa sọ wípé àwọn kan kówó refinery jẹ tó ti torí ẹ̀ tó impost àwọn èèyàn tó ń fa àwọn ẹlòmíì síbẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run ṣé òun kọ́ ló sọ wá dẹni tó ra petrol 1,000 naira per litre. Ẹlòmíì ò lè tó tẹ generator mọ́ láti ìgbà tí Tinubu ti débẹ̀. I could remember then 25 litres of petrol 5,000 naira ni mò ń rà. And I'll use it for 1 week. That was 2021 nígbà tí mo dé láti sell. 2021 kí n tó travel, kí n tó tún padà sí Nigeria again ní 2022. That was March. Yes. May ni mo padà. Ó dà pé May 26 ni mo padà sí Nigeria. May 26. Ó wà bí tí mo kọ́ sí. Mo padà sí Nigeria ní May 26. Mo dé ra petrol 5,000 naira. That is 25 litres. 25 litres tó máa kún dáadáa. Àwọn black keg yẹn ni mo máa ń rà. I will use it for 1 week. Tinubu fi débẹ̀ 2023. Tinubu débẹ̀ 2023 mo dẹni tí ò lè ra bẹ́ẹ̀ mọ́. Mo increase kí n tó jápa ní 2023 yẹn. 2023 tí mo jápa yẹn, that same year petrol 1,000 naira per litre.
Who caused it? Is it not Tinubu? Who is the leader of the country? Who is in the position? Láti make sure wípé economic of that country ó wálẹ̀ ó dá. Is it not president? What has it done to make the country good? He didn't even care for the masses, for the poor masses. He only cared for his own political admission. Now look at it. Baba is there running up and down for 2027 election. We are still in 2025. Baba just used 2 years. He don't dey run for 2027 election again. He won't go for second time. Shey na life be that? Which kind leader be that one? And you people, you want to continue láti máa suffering and smiling. My people, Iléyá, Yorùbá nation no going back. Let's make sure wípé a sa gbogbo power wa láti lè fi ṣe kíni kó agbára wa ká fi orílẹ̀-èdè yẹn sílẹ̀ ká dá dúró ká gba òmìnira. We have enough resources. We have enough resources tá lè fi survive. Don't listen to all these leaders. Don't listen to all these king, all these baálẹ̀ governor tó sọ pé tá bá dá dúró kí ni Yorùbá fẹ́ jẹ. Ká gbàdo tó dáyé kíní kan lẹ́dìyẹ jẹ. Ohun tí ìran Yorùbá máa jẹ Olódùmarè ti ṣe fún wa. We are not Nigeria, we are Yorubas. And before we became Nigeria, láti jẹ, láti mu, láti live fine. Kó tó kó wa papọ̀ pẹ̀lú amalgamation. Kó tó kó wa papọ̀ pẹ̀lú amalgamation, láti jẹ, láti mu, láti ṣararigi. So what are you now telling me? Kí lẹ̀ ń sọ? Wípé kò sí nǹkan tá fẹ́ jẹ, báwo la ṣe fẹ́ survive? Èmi Lady K Olúwaṣòǹbẹ̀yìn wípé ọmọ Yorùbá. This is the time. Ẹ má jẹ́ afọ́, ẹ má jẹ́ ká bẹ̀rù. Gbogbo nǹkan tó bá dọ̀la, ẹni tó wà ní in charge what is it called? Ministry of Health. Tẹ́ bá máa gbọ́ ti yẹn náà, ẹ gbọ́ pé gbogbo ògùn tó kówó fún wọn, wípé kí wọ́n rà sí gbogbo general hospital, gbogbo maintenance tó ní kó ṣe sí general hospital, àwọn náà ti kówó jẹ. Kò sẹ́ni tí ò ń kówó jẹ Nàìjíríà. Kódà aláta tó bá fi sí post ní Nàìjíríà yóò kówó jẹ. Ogun ayé Nàìjíríà ni, àmì Nàìjíríà ni, ègún Nàìjíríà ni. You become Nigerian politicians, you become thief, wá kówó jẹ. You join Nigerian politicians, ó ti wọ ẹgbẹ́ olè, ọ̀dájú, ìkà. Ó ti di ègún àti èpè, ó ti di àmì burúkú fún orílẹ̀-èdè yẹn. Ẹ jẹ́ ká dá dúró, ká ba lè lálàáfíà ojú òní tiwa. A ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Orúkọ ti tèmi ò yí padà. Lady K Olúwaṣò. The baby of Yoruba nation. Èmi gangan lèmi wọ̀ nífẹ̀ẹ́ lómi ṣe wí. Yes, ẹ̀yin mọ́mí ẹ̀yin dádì ẹ wá ra aṣọ. Ẹ wá ra àwọn ohun tí mò ń tà. Ohun mo mi táyé òkè wá bá mi ra. Mo fi àsìkò dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize mi fún gbogbo àwọn products tí mò ń tà. Thank you so much. God will bless you. God will guide you. God will protect you. Àdúrà gbogbo wa máa gbà. Èyí tí a fẹ́ Ọlọ́run á fi fún wa, èyí tí a ò fẹ́ Ọlọ́run á bá wa kọ́ ní agbára Ọlọ́run. Gbogbo wa tá à ń wojú Ọlọ́run fún ohun kan tàbí méjì, Ọlọ́run á ṣe fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin mọ́mí ẹ̀yin dádì ẹ mọ́ gbàgbé tẹ́ bá fẹ́ ra aṣọ tó dáa, ready to wear tí kò nídìí wípé ẹ ṣe wàhálà ẹ làágùn jìnnà. Àtẹ̀yin dádì mi, ẹ pè mí ọmọ yín olólùfẹ́ yín Lady K Olúwaṣò, the baby of Yorùbá nation. Mi ti ẹ̀ mọ̀ pé gbogbo ayé ló máa ń wò mí. Tẹ́lẹ̀ bá máa pè mí báyìí, baby of Yorùbá nation. Àwọn bàbá kan pè mí. Mo yẹ ṣe hello. Tí mo rí kọ́ yẹ hello, ó ní hello. Ẹ jọ̀ọ́ ṣé baby of Yorùbá nation nìyẹn? Mo kú sẹ́yìn. Nígbà tí bàbá mi Professor Banji Akíntóyè náà pè mí bá, the baby of Yorùbá nation. Mo ló tán. Mo ti mọ́yè yìí jẹ ìwọ ọ̀nà. Ìwọ pápá, ìwọ ọ̀nà, baby of Yorùbá nation, ìwọ ọ̀nà, ìwọ pápá, ìwọ ọ̀nà. Tí bá ti ṣẹ̀fẹ̀ ara mi ò ń balẹ̀. Kì í gẹ́ta ara mi àfi tí n bá ṣẹ̀fẹ̀. Kọ́ lọ́wọ́ lọ́jọ́ ìníjọ kó bá mi dá gbogbo àwọn bàbá màmá sí. Kíkú má pa bàbá Akíntóyè fún wa. Káìsàn má ṣe wọ́n. Bàbá ti ṣẹ́gun sí kí wọ́n jẹ ọbẹ̀. Ọba tó dá ayé àti ọ̀run. Òun ọmọ níṣẹ́ fàyà tí ó Ọlọ́run ẹ̀mí àwọn wòólì. Má fi bàbá Professor Banji Akíntóyè sílẹ̀. Jẹ́ kí bàbá yẹ kí ògo ilẹ̀ Yorùbá kó ṣojú ẹ̀mí wọn. Jẹ́ kí bàbá yẹ kí wọ́n ní ẹnu ọpẹ́, kí wọ́n lè jábọ̀ rere fún ìwọ Ọlọ́run.
nígbà tó bá túbọ̀ lu ọ̀pọ̀lọpọ̀ ọdún sí because iṣẹ́ ìránṣẹ́ la gbé lé wọn lọ́wọ́ o wọ́n á sì dánwò lọ jábọ̀ kọ́ wá rí ààbò ayọ̀ lọ jẹ́ pé olúwa iṣẹ́ tó rán mi àjẹyè ni mo jẹ mo gba Yorùbá nation bẹ́ẹ̀ ni kò rí Jésù olúwa wa àmì lórúkọ Jésù. So the baby of Yorùbá nation ẹ wá patronize mi ẹ wá bá mi raṣọ gbogbo lówó gbogbo lówó lọ́mọ o gbogbo lówó ẹ̀yin tẹ́ fẹ́ raṣọ ọkùnrin aṣọ obìnrin Ankara lace damask Kampala brocade ẹ má bínú mi bá ṣe pé àti kí tún níná èwo la tún níbẹ̀ àwọn senator wears àwọn Ankara two colour Ankara mix with lace àwọn daviva tó fine dáadáa àti àwọn Ankara cotton gidi mo láwọn Ankara tó gbá skin níbí báyẹn yín mọ́mì mi ẹ patronize mi ẹ̀yin tẹ́ máa sọ pé Kampala lè fẹ́ tẹ́ bá yí àwọn Ankara tí mo ní wàláì tàláì ó máa wù yín àwọn fine design fine one tó bá dẹ̀ jẹ́ Kampala náà ni ìbàjẹ́ skirt and blouse Kampala lè fẹ́ àdìrẹ mo ní ìbàjẹ́ ṣé mo ṣì láwọn ṣòkòtò àtẹ̀wù náà 1 2 okay ṣòkòtò àtẹ̀wù náà wà yes mo láwọn ṣòkòtò àtẹ̀wù àwọn big size mo dẹ̀ láwọn small size but small size tí mo ní kò ju méjì lọ tó jẹ́ Kampala ṣòkòtò àtẹ̀wù yàtọ̀ sí Ankara ṣòkòtò àtẹ̀wù wà but ẹ̀yin tẹ́ bá ṣọ́ra ẹ̀yin tẹ́ lọ size 22 size 24 size 20 size 18 mo ní àwọn size yín gbogbo ẹ̀ ló kún bí báyìí ẹ jẹ́ patronize mi ojú òní tìyìn ojú o gbọ́dọ̀ tì mí o ẹ má yẹ kójú kó tì mí ẹ bá mi rajà ẹ ṣàánú mi ò níbi tí mo fẹ́ gbé lọ mi ò ní ṣọ́ọ̀bù inú kọ̀rọ̀ yàrá náà ni tá bá ṣe program báyìí tá bá polówó tẹ́ bá pè náà ní pé fẹ́ rajà torí mi ò ṣe ń wọ́wọ́ mọ́jà mi ò ń wọ́wọ́ mọ́jà ẹ ṣàánú mi gbogbo ẹ̀yin ìyá mi ẹ̀yin tí mo bá dé ṣẹ̀ ẹ foríjì mi ọmọdé kì í morí jẹ kó má ra lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ń bá ṣẹ̀ gbogbo ẹ̀yin tí mo bá ṣẹ̀ tí èmi Lady K baby of Yorùbá nation ó yẹ kẹ́ mọ̀ pé tí mo ṣe ti jẹ́ baby of Yorùbá nation mo ti jẹ́ baby fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá àtẹni tó jù mí lọ àtẹni tí ò tó mi lọ́jọ́ orí mo ti di baby fún gbogbo yín ọmọ yín ni mo jẹ́ so gbogbo ẹ̀yin tí ń bá ṣẹ̀ ìbàjẹ́ sọ̀rọ̀ ni mo ṣẹ̀ ẹ foríjì mi ẹ patronize mi ẹ bá mi rajà ojú òní tì èmi ò ń bówó ṣọ̀tá o ẹ ṣàánú mi kódà tí Dúpẹ́ Onítìrì bá pè mí lẹ́ni sí pé Lady K mo fẹ́ raṣọ wàláì máa taṣọ fún kí ló kàn mí òun láyé ẹ̀ ṣe kí ni ló ṣayé bó ṣe wù máa taṣọ fún mi ò ń bówó jà o ẹ wá bá mi rajà ẹ ṣàánú mi o àwọn ọmọ ajẹun ọmọ dọ́sìnì ọmọ 10 bàbá 10 ẹ ṣàánú mi ojú òní tìyàn àwọn ọmọ yóò ní tàràkà àwọn ọmọ yóò ní tọrọ jẹ ẹ wá bá mi rajà lẹ́yìn ẹ gbogbo ẹ̀yin tí wọ́n wá nídìí spiritual items àwọn spiritual items òun ní ẹ nídìí àwọn pef Holy Michael ọ̀nàlà back to sender Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣé tí wọ́n ti ṣiṣẹ́ sí ni àbí tí wọ́n ti ṣiṣẹ́ sí tó jẹ́ ordinary one gbogbo ẹ̀ ló wà available Lavender back to sender ìṣẹ́gun ló wà fún Holy Michael ìṣẹ́gun ló wà fún ọ̀nàlà àánú ló wà fún kọ́nà yín ṣí kọ́nà tèmi náà ṣí kọ́nà gbogbo wa jọlà kájọ rí tajé ṣe kájọ rí ṣe kájọ rí mo ọlọ́run ò kàdúrà o torí ẹ̀ lọ ṣe ní ẹ lọ dira o ṣẹ́rí ilé ayé yìí ọmọ ológo ló máa ń lógun lógo ò ní lógun kódà wọn ní rí tí ẹ wá níta ni ẹ jẹ́ fìyẹ́lẹ̀ kò sí kankan mọ́ lára ẹ̀ ṣùgbọ́n èèyàn tó ní ògo wà lógun ẹni tó ṣẹ̀ abinú ẹ̀ ẹni tí mo máa ń bẹ̀bẹ̀ pé kẹ́ dárí jì mí mi ní rojọ́ jù ẹ ṣáà bá mi rajà spiritual items ní àwọn pẹ́ẹ̀fù ní lọ́lọ́kan òjọ̀kan bákan náà gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn spiritual items tẹ́ lè lò fún ìṣẹ́gun ni àánú ni aṣínà ni awẹ ìgúnwẹ èpè dànù back to sender tí a fi ètò àdúrà ṣe lọ́lọ́kan òjọ̀kan gbogbo ẹ̀ ló wà ń bí báyìí sample àwọn eléyìí o mo dìídì káwọn eléyìí sí báyìí mo fi ń polówó ọjà ni àwọn sample ni àwọn ọṣẹ lónírúurú lóríṣiríṣi iṣẹ́ oníkálukú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ ṣe ń wò yìí iṣẹ́ tí oníkálukú máa ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ọṣẹ wẹ ègún wẹ èpè ó wà ẹlòmíì ègún inú ẹ̀jẹ̀ ló ń bàjà ẹlòmíì èpè àfọwọ́fà ẹlòmíì gòkò tí ẹ ṣe yàn kò wà burúkú síyàn wọ́n dẹ̀ ń dìde ogun sí wọ́n ń gbógun tì wọ́n á dẹ̀ máa ṣépè fún wọ́n á dẹ̀ máa ṣépè fún wọn máa fi re láìṣẹ̀ láìrò
so gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items ẹ̀yọ́nú àwọn àgbà ẹ̀bẹ̀ àwọn àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní àwọn ọṣẹ yẹn àtàwọn lọ́fíńdà àti òróró gbogbo ẹ̀ ló wà available tó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa tó dẹ̀ ṣe kíni tó ń ṣiṣẹ́ dáadáa gbogbo ẹ̀ ló wà ń bí lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tẹ́ bá ti fẹ́ ẹlòmíì kò mọ nǹkan tó máa lò ó làlàkàlà ó rí ọwọ́ burúkú lóríṣiríṣi nǹkan lọ déédéé ẹlòmíì wọ́n kàn déédéé ń kórìíra ẹ̀ wọ́n kàn ń bínú sí wọ́n kàn ń ba jà láì nídìí ẹlòmíì wọ́kọ̀ kò rọ́kọ ẹlòmíì wá ohun rẹ̀ kò rí ẹ̀yẹ́ pé mi ẹ̀yẹ́ ṣáà ti ṣàlàyé fún mi tẹ́ bá ti sọ ohun tó ń ṣe yín tẹ́ bá ti sọ fún mi èmi tí mo ti máa ṣe kíni tí mo máa fún yín tẹ́ máa lọ wò tẹ́ dẹ̀ máa ní testimony ayọ̀ tẹ́ máa gbégbá ọpẹ́ lé lórí èmi kọ́ lẹ máa fọpẹ́ fún bí kò ṣe Jésù Kristi ọmọ Ọlọ́run ẹni tó ń gbé inú mi tó ju ẹni tó ń gbé inú ayé lọ òun lẹ máa ṣe kíni lẹ máa dúpẹ́ fún àdúrà gbogbo wa dẹ̀ máa gbà kò sẹ́ni tí ò ní títí ẹ̀ kò sẹ́ni tí ò ní one or two things to face bẹ́ẹ̀ ni bọ́ọ̀rọ̀ ayé ìṣerí nìyẹn báíbù náà gan jẹ́ kó yé wa ó ní búburú ní gbogbo ọjọ́ nítorí náà ká máa fàdúrà àgbà padà owó lọ́wọ́ Ọlọ́run búburú ní gbogbo ọjọ́ yìí ó ní ìtumọ̀ tó pọ̀ àwa tá à ń gbénu ayé gan èèyàn búburú ló pọ̀ jù ẹni rere ò kọ́ mọ̀ so nítorí náà ẹni tó bá dákẹ́ táyà bá dákẹ́ Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀ aburú ò ní ṣẹlẹ̀ sí wa ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wọ́n lójú screen yìí anything tẹ́ bá ti fẹ́ ó wà available ojú ò ní tìyìn ọ̀tá ò ní yọ̀ wá ire o ẹ má tún gbàgbé láti subscribe sí YouTube channel wa kẹtọ notification bell àwọn jewelries wà àwọn ọjà tó mú yes ó wà I'm always proud of my business. I'm always happy because yes, I have quality, not quantity. That is why I have grade by grade. Our fabrics here, grade by grade. If you want the one of $20, I have it here. If you want the one of $50, I have it here. If you want the one of $150, I have it here. If you want the one of $100, I have them here. That is why I have them grade by grade. Grade by grade. I have it. I will show it to you. You will pick the one you want. More quality tẹ́ bá fẹ́. Bójó ní $30 ni, bójó ní $20, bójó ní $100, bójó ní $150. You will pick your choice. And ẹ má wá gbàgbé pé even the one of $20, ẹni tẹ́ bá sọ fún ni wípé $20 ni mo dẹ̀ ra gown tí mo wọ̀ yìí, òun ló máa believe. Ẹni tẹ́ bá sọ fún ni even gan when they saw it in your body, they will admire it, say, wow, my like aṣọ tẹ́ wọ̀, come on, fine, go able to get it. They will ask you. Gbogbo ẹ̀yin tẹ́ tún wá fún mi ní customer. Sherry, mi ò mọ bí mo ṣe lè dúpẹ́. Ṣùgbọ́n àdúrà tí mò ń gbà ní kọ̀kọ̀, a máa mọ̀ yín. That is all I can say for now. Because jẹ́ kójú kó tì mí, jẹ́ kí n dá láṣetì, jẹ́ kékùtà kó bá mi. You are buying from me. Ojú òde tì yín láti lè sọ fáwọn èèyàn pé ọ̀dọ̀ Lédìkẹ́ mo ti rajà o. Ẹ tún introduce àwọn customer sí mi. Ojú òní tí yẹn ní ṣàṣetì. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, gbogbo ẹ̀yin tó introduce sí mi, gbogbo ẹ̀yin tẹ́ introduce àwọn èèyàn sí mi. Ire á jẹ́ ti gbogbo yín lágbára Ọlọ́run. Àwọn ọmọ yín ò ní dẹni àná. Àwọn ọmọ yín ò ní dẹni lẹ́lẹ̀. Ẹ ṣé gan mo dúpẹ́. Ẹ̀yin náà wà ní wàkísà kẹ́yìn aṣọ. Ẹ ní wọ́wọ́ tì. Ẹ ní bá wọ kí náírà kó àtijọ́. Bí mo wá ti fẹ́ kó rí fún gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi rajà pátápátá. Kó rí bẹ́ẹ̀ fún èmi Àyọ̀ká Lédìkẹ́ Ìfẹ́ Olúwa show. Jésù Olúwa wa àmín lórúkọ Jésù. Ẹ subscribe sí YouTube channel wa kẹ́ tọ notification bell. Ire o.